They are scared to ask Baba Mohbad about the Access Bank. Because if it's actually one here. They're scared. Now, if it's Baba, this Yoruba people that says, I heard that this adage that Baba Fema wearing more, my young company, right? Did I say that correctly? Why young company, why wear money, why wear company, what if fully loan? Exactly. Now, if you are saying that the public are accusing you wrongly, they shut us up and surprise us by preaching out the statement of accounts. Just no accountability anymore. It's the statement of accounts. From the beginning, Kashi access account until date, you will see some things that happen. Your showing the statement of accounts. Told some people that he has touched the money in the access account. He has spent the money that he was looking at how to pay the money back. That's being told with his own mouth. With his own mouth. Now, I'm asking them, did you ever transfer money out of that account to another account? The day they were doing the accountability, how much was in the accounts, in the access accounts? Eniki Baba Mohbad, how much accountability more? What we needed from him is statement of accounts. You don't need to give it to anybody. Just publish it on your own. Everybody, that is all what we're asking for. And those people that are asking you, this is 2025. We have intellectual people here. And it's not that it's not defamation of character. And I've told them, everything that I've come out to talk about, Baba Mohbad, you have access to your lawyer. Say, son, let him petition me in everything that I have said so far. Evidence over me. They know you know what you are talking about. This is why they have been dragging Bossman to shut me up. And the first time I came here on your platform, that's why you saw the Young Daddy and other people came here trying to shut me up. Me, I don't attend to bullies. Nobody can bully Bossman. And I keep telling people that if you have been bullied, you are bullied because there are some things that they know and they don't want to talk about. Yes. They want to use that bully to shut you up. That's what the thing is this. That is what they are doing to me right now. This. Bullying is the victim except to be bullied, and exactly when you are feeling intimidated, that is when it is being noted that you've been bullied. Being bullied, bullied. You can decide to ignore. You can decide to fight back like Papariano is doing right now. If you like to just see them as inconsequential set of vagabonds. That's what I am saying to them. I'm doing that is if you want to fight back. You see, I am too intellectual for me to be throwing banter back to someone like Buki JC or Comfy. They're not on my levels. They are doing fracas. I don't do fracas. I'm here for justice for Mohbad. But because I want to say my own truth. Do you know why they are dragging Bossman at the 1st in December? So we were the first to find out that they've touched the money in the GoFundMe. They did not want me to talk. That's why Bookie just quickly come out. The day we came out, Mommy light on. They've touched the money in the GoFundMe. Are you aware of that? She said no. And I told Mommy light on. If you know that you are not aware of it, they've touched that money, go and report yourself to the police. No baton. Mommy light on. And the woman shut me up. Number one, I was asking them, why did you touch the money in the GoFundMe? I want to touch money in the GoFundMe. You did not take permission from the public that donated the money. That money in the GoFundMe does not belong to Joseph Aloba. It's the public that owns that money. Follow the access account does not belong to Joseph Aloba. Let them sue me to court. That's why different pay Aloba loan account, access accounts. I have 12 people in the meeting that day, including Goresi and Mr. Miwa. That when I came up with the idea, and why did we say that they should open the access account was that last year, a lot of people all opened different GoFundMe. We can at the 7 GoFundMe. I went on the GoFundMe and
Please don't give Baba Mohbad envelope. Other people are giving money to Baba Mohbad and also putting money to the Women Bank account for justice for Mohbad. When the people in the diaspora said, Baba Mohbad, we need to do something. Can you take 50,000, 20,000 out of that account and give to this one for justice for Mohbad? You keep saying, yet people are giving you money all over the world. You keep saying there's no money. So for accountability's sake, we said that we need to separate the justice money from his own personal money. That was the excess of what we did. And why did we use his own name? That was a mistake from our side. But we never believed that he could do something like this that he did. The mistake we did was that we should have named the person's account as justice for Mohbad's accounts. But the reason why we use Aloba's name because he's the father of Mohbad. So that trust nobody. Don't trust me, don't trust him. Trust Arawani. All right, okay. Because he's the father of Mohbad, he will not compromise. This is why we made him to be the owner. We use his name. But now look at how everything turned out. See how everything turned out now. Right. The money in the assets account, I saw without permission from the public. Before I not go now, the thing is that the GoFundMe and the assets account, both account is owned by Justice for Mohbad movement. Justice for Mohbad account, the GoFundMe and the assets account. If it is true that Mr. Miwa transferred the money from the GoFundMe into the assets account, that has implicated Joseph Aloba. The money in the GoFundMe is cash to Mr. Miwa's American bank account. So when GoFundMe released the money from that account, from GoFundMe account, the money goes directly to Mr. Famiwa's account. So if some family owner claim that after they send the money to his own account, he transferred the money, he changed the money into Naira and sent the money to Baba Mohbad's account, that has implicated Joseph Aloba. Because the public money, I love Sanshitu. I know that Sanshitu will not help into this mess. Stop grammar. I know that Sanshitu will not want to defend this thing. Because if he try to defend Aloba in this, the GoFundMe and access account, this is going to be the first case that Sanshitu is going to lose. He's going to lose this case because that GoFundMe and the access account is owned by the public. So, All right. Thank you very much. All right, hold on. My lord, show legs. Defending him, tẹ́lẹ̀ wá ló máa ń parọ́ jù Baba Mohbad máa ń parọ́. Ibẹ̀ ló wà consistent. Can you unmute yourself? 5.7 million ni Baba Mohbad fi jẹun. 5.7 million ló fi jẹun owó GoFundMe owó tó fi support lawyer ó ní bàbá fi jẹun àwa ní bàbá máa fẹ́ kí justice tán wọn ò ní gbàdúrà kó tán. Ìtorí ẹ̀ náà ṣe lè sin Mohbad òtọ́rọ̀ lè ní àsìkò tá máa sọ òtọ́rọ̀ ládé yìí. I'm not here for Baba, I'm here for Mohbad. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ó dọ̀jọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé mi ò ṣe justice mọ́ mi ò ṣe justice for Baba mọ́ ni I'm still doing justice for Mohbad because Baba Mohbad kọ́ ló kú. Ikú kọ́ ló pa Baba Mohbad kọ́ ni wọ́n pa. So it's because I don't do justice for Baba. Lẹ ṣe rò pé mi ò ṣe justice mọ́. Justice for Mohbad. Mo ti rí pé mo kó gbogbo ẹ̀ papọ̀. Mo ti yọ sọ́tọ̀ọ̀tọ̀. Mo ti fèsì nǹkan tí mo bá wá gangan. Justice for Baba ni mi ò ṣe mọ́. I don't do justice for Baba anymore. I'm still doing justice for Mohbad. I'm still doing justice for Mohbad. Dáadáa. Tẹ́ bá dàrú, àjọ máa dàrú ni. Tẹ́ bá tún ṣe àjọ máa tún ṣe ni tẹ́ bá bàjẹ́ àjọ máa bàjẹ́ ni ẹ mọ mẹmẹ ẹ máa mọ mẹmẹmẹ Top grammar ẹ ra mà ẹ gbà ẹ kásán. èmi ti kúrò lórí ẹ̀ tẹ́lẹ̀ torí gbà tó ti ń bújọ́ Bossman kiri so ṣẹ́rí olóòótọ́ ìlú òṣìkà ìlú ni àbí mo parọ́? Bẹ́ẹ̀ni. Olóòótọ́ ìlú òṣìkà ìlú. Tẹ́ bá rántí pé kò sí gbogbo platform tó bá ti fẹ́ sòótọ́ wọ́n máa ń lọ attack ẹ̀ níbẹ̀ ni abẹ́ ìṣàkíyèsí rárá ṣe mọ̀ pé téèyàn bá ti fẹ́ sòótọ́ ṣe ọ̀kan máa kàn dà wá ní gbogbo wọn á kàn wá. The last one tó ń ṣe was on Paparano's platform èpè ipò
èpè yìí pọ̀ ní jọ́tàn wí but ó ní kó fi wọ́n sílẹ̀ kó máa gùnkè wá àwọn tó ń gùnkè wọ́n fẹ́ tó 5 or 6 èpè yìí ti pọ̀ jù wọ́n fún wọn ṣáà òkè paparazzi náà dẹ̀ máa kú ọbẹ̀ fún wọn ni ìgbà tó yá mo kúrò ń bẹ̀ ni because ṣẹ́rí téèyàn ò bá ti fóòtọ́ ọ̀rọ̀ ibi tó máa ṣe rántí pé tó bá ti wá sọ́dọ̀ yín bí ṣe rántí pé wọ́n máa wá kíní kan bayọ̀ kíní kan oríṣiríṣi wọn yẹn wọ́n máa attack àti gúrẹ́ksì and then one more thing tí mo kàn notice ni pé ṣàkíyèsí pé gbogbo àṣírí wọn wà lọ́wọ́ gúrẹ́ksì ṣá that's why they can't do away with him. gbogbo wọn tó ń gbà ẹ̀rí pé gúrẹ́ksì ò ṣẹ̀rí lórí justice yìí ni kò ṣe mistake. ẹ mọ̀ pé tó bá gbogbo àṣírí wọn owó ẹ̀ ló wà ó mọ gbogbo bówó yẹn ṣe ń lọ tó bá ní kò ní síbẹ̀ mọ́ wàhálà dé nìyẹn gbogbo owó tó gbà fún gbà tó sì kì yẹn wọ́n kọ́kọ́ fi pa lẹ́nu mọ́ ni Bossman are you there sọ̀rọ̀ sí nǹkan tí mò ń sọ yìí Bossman. ó wà ń bẹ ó máa da ẹ lóhùn Bossman. sọ̀rọ̀ sí nǹkan tí mò ń sọ yìí àwọn pípọ̀ yìí wọ́n burú débi pé ìmọ̀ tí mo wá ti rí pé èpè ti pọ̀ jù wọ́n ń bá everybody jà I just go off mi ò kí dé gbogbo àwọn justice yìí mọ́ màá kàn lọ wo àwọn nǹkan kan bóyá mo ní nǹkan láti rà ń bẹ̀ máa ṣe ṣẹ́rí Joseph àbí kí ni orúkọ bàbá Mohbad yẹn. Joseph lọ́ọ̀nù ní Josi ẹ pè ní Josi. Josi ló ń jẹ́ òkè èèyàn bí ní ayé àtọ̀run owó ti jẹ́ níyàwó láti ayé tó ti kọ́kọ́ wá títí di ayé tó tún wá báyìí ń sìn and tọmọ èèyàn bá fi ń ṣe bẹ́ẹ̀ yẹn fúnyàn nígbà yẹn tọmọ yẹn wà láyé á ní nǹkan tọmọ yẹn ti rí kò yé yín ó wá di ọ̀rẹ́ ìyàwó ẹ̀ nítorí owó tó ń gbà ṣe rántí nǹkan tọmọ yẹn náà ti sọ ọmọbìnrin yẹn pé wọ́n máa lẹ̀ kó pàgbẹ̀yìn ni tó bá mọ irú ìwà tó ní ìwà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wà ìwà oníwà ló ń wù tẹ́lẹ̀ o kò tí ì kí ń jẹ pọ́. ẹ ra dúró nǹkan tó ṣe fún mi tọ́jú sọ kó ṣe dáadáa nìyẹn wá dúró nǹkan tó ṣe fún mi. gbogbo ètò èwo ló lè gbà nínú wọn nǹkan tí bàbá Mohbad ṣe fún mi èwo ló lè gbà nínú wọn. wọ́n tún gbé yín lọ́mọṣẹ́. wọ́n tún gbọ́mọṣẹ́ yín sí orí platform wọ́n tún interview láti civil irú èèyàn bẹ́ẹ̀ yẹn téèyàn sá tó ń jìnnà sí pátápátá. mọ́mì ẹjọ́ tó rọ́ lọ nígbà tẹ gbọ́ sórí ẹ̀ ṣé mo parọ́ mọ́mọ yẹn ṣé ọmọọṣẹ́ mi lọmọ yẹn àbí ọmọọṣẹ́ mi kọ́. ọmọọṣẹ́ yín ni nàún ṣèbáwọn náà kọ wọ́n sọ nàún ṣé mọ̀ pé ẹ lè fi kọfí kẹ máa fi wé yín kọfí ṣẹ̀dé lóyìnbó tí ò tiẹ̀ ìlú òyìnbó half ló dé ó wà nù lébi tó ayé rí pé tọ́ílẹ̀tì tó ti máa ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe ni tó ẹ lè fi ra pé kọfí àbí kílẹ̀ ń korúkọ yẹn then Bukky ẹ ó yẹ kẹtì mọ Bukky kó má máa sọ̀rọ̀ Bukky ò láyé she's pained when you are a sadist kó dàrú ló máa rí kò sí dìnnú kankan nínú ayé ẹ. bẹ́ẹ̀ni ẹ mọ̀ tó tọ́. ọmọ èyí tó tẹ̀lé àwọn fọ́ọ̀mù ọtọ́jọ́ rẹ̀ ti sọ pé ọmọ yẹn wọ́n wá gbé láti ibi tó yẹ kó wà nínú ilé gangan tìtorí pé ó ti ń kó gbẹ̀gẹ̀ wọ́n ti wá gbé lọ sí Oxford níbi tó ti ń tọ́jú wọn. ó ti yé yín kò tún sí nínú ilé mọ́ ó ti wà níbi tó ti ń tọ́jú wọn. ìyẹn ọmọ Bukky Jesse. bẹ́ẹ̀ ni ṣebí Àṣàkẹ́ ti sọ̀nà àwọn tó mọ̀ ti sọ̀nà ó ti lọ nítorí ẹ̀ ló ṣe wà dídá ó mọ̀ pé òun ti pòfo Bukky Jesse mọ̀ pé òun ti pòfo láyé ó pòfo lọ́run. ẹni tí ò bá ní nǹkan kan ó máa da gbogbo nǹkan rú ni. bẹ́ẹ̀ni. so èmi ò kí sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn I don't talk about them. mo rántí ìgbà kan tí Bossman sọ fún mi pé orúkọ wo lẹ tún ṣe mọ́nẹ́mì kẹ̀ èmi tó jẹ́ pé gbogbo àwọn èèyàn yìí tó ń gbé fọ́tò wọn kiri my children kó tó jẹ́ kí n wá sórí black app yóò pẹ́ àwọn náà ṣì wọ́n ní if you go because wọ́n máa ń búra wọn ṣe gbogbo ẹ̀ if we see you go and talk anywhere and they swear for you or do anything we shut you up lẹ́sẹ̀ kan náà àmà lè yí kú bẹ́ẹ̀ àmà paná gbogbo ẹ̀ ní. so èmi mọ̀ wọn ara mi ṣó ti yé yín ẹ kọ́ rí pé mo máa ń sọ̀rọ̀ nísàlẹ̀ mi ní wá sókè yẹn kankan máa kàn wá sókè yẹn ṣe rí Bossman àṣírí ṣẹ̀ǹtú ṣe rí gbogbo nǹkan tẹ́yìn náà sọ àṣírí ṣẹ̀ǹtú ni
Olile, my brother, I think I've spoken to you a few times lórí platform yìí àti lórí Mojola Olúwa. So mo ti bóun náà sọ̀rọ̀ mbẹ̀. Àti yọ àwọn náà ti sọ ọ̀rọ̀ nípa àwọn Gurexi and all that. Everybody ti rí àṣírí wọn báyìí. Ṣó ti yé yín? Tẹ́ bá para yín pọ̀ tí gbogbo yín bá kóra yín jọ báyìí, ẹ máa lé àwọn pípọ̀ yìí kúrò ni. Ẹ rí pọ́ máa sá fún yín ní orí black app yín ni. Tẹ́ bá ti kóra yín jọ báyìí. Tẹ́ ẹ bá ti kóra wọn jọ náà fi ń jẹ́ kan. Ó ṣiṣẹ́ ọwọ́ ni. Tẹ́ bá ti kó gbogbo àwọn mọ́kàn wá ń pawó ń bẹ̀ ni wọn ò ní nǹkan tó ń ṣe. Joseph tó ń gẹ irun tó ń gẹ sórí yẹn, ṣé irun tó wà lórí ẹ̀ tẹ́lẹ̀? Onípọ́ǹkì sọnù. Ṣé irun tó wà lórí ẹ̀ nìyẹn? Ó wá ń kọ́ Àgẹ̀ pọ́ǹkì á tún dá ìpọ́ǹkì. Kò tún ní rántí láti dá irun gbọ̀n. Á da ojú òní ti wà. Èmi kàn sọ few words sí máa kàn sọ òun lélẹ̀ pé nígbà tí gbogbo kiri ti ń ṣẹlẹ̀ káyọ̀ gbogbo ilé ìgbẹ́ ẹ ti ká ní pẹ̀lú èyí kó gbogbo ilé ìgbà yẹn. Àjẹ́ bó ṣe jẹ́ o, àyè mẹ́mà báyìí. Onípọ́ǹkì sọnù jẹ́ pọ́ǹkì bí àwọn tó ń tẹran lábàtíọ̀ bí àwọn ọmọ ẹlẹ́ran kéèyàn gẹ pọ́ǹkì àdá èyí kó sì jẹ pọ́ǹkì á máa bóyí á máa rorí bí ẹni tó ń forí okó ẹ̀ ṣeré á máa rẹ́rìn bíi gay wọ́n á máa rẹ́rìn bíi gay. Can you imagine? Ó sì wá pa wá. Àdá èyí wọ́n á gẹ pọ́ǹkì bí àwọn ẹlẹ́ran abatíọ̀. Olórí ẹbí ẹ ká sọ jàre. Ìbáwọn náà ní ká fractalize everything ẹ já fractalize ẹ. Màá sọ fún pé. I think ẹ má bínú olórí ẹbí. Few days ago I'm on the platform mi and then mo take time láti go through page yín dáadáa mo lè rí àwọn post kankan as such. I think I'm beginning to have interest in this matter. Thank God, and I heard from the boss. Sherry, someone sort of about justice. Justice is fairness. Justice for Mohbad. You go back to Mohbad, Madam Silia. At least, let's look into the cause of his death and give a fair play. Now, what I want to say here, near sign a week paying. The boss sọ wípé àwọn méjìlá ni àwọn bring up initiative and wípé concrete GoFundMe and I've heard a lot from him. Situation whereby it is evidence wípé a certain person or let me say some certain people are trying to lavish public funds. To which Sebastian simply you are primarily concerned about justice for Mohbad. Èmi ò think wípé there should have been justice for Joseph Aloba from Adam. So now what I'm thinking there is this. Platform me won't raise owó náà. You use your platform to raise money for this GoFundMe. Àwọn ní kí wọ́n iṣẹ́ ti gbọ́ pọ́n ní mi ìdẹ́ gbọ́dọ̀ sọ̀rọ̀. Láíláí ẹ máa gbọ́ mi. You see, it is not for today. Mo wà lórí platform bọ̀bọ̀ kan lánàá pè ní Royal Everything. Wọ́n raise owó fún èèyàn for 500,000. Now, àwọn kan àtẹ́kọ̀ọ́ máa raise money, wọ́n máa raise owó through platform mi. Ní rí wọn nínú boss. Ṣé kò yẹ wọ́n dẹ̀ máa follow yín. So tó bá ń gbọ́ orú nǹkan báyìí wípé bó tẹ̀ jẹ́ £1 ni àwọn raise àwọn kan dẹ̀ spend there ọ̀nà ọ̀ṣẹ̀pẹ̀pẹ̀ soup wọ́n gbé ọ̀ṣẹ̀ oríṣiríṣi káàkiri. You will think about when you will now come forth láti raise fund fún àwọn tó need ẹ̀ gangan. Àwọn tó ń san owó yìí kì í ṣe pé wọ́n ní in excess now. Wọ́n kàn ní human sympathy ní. So the truth of the matter there is this. My talk is that you should not pursue justice for Mohbad alone. You should be mindful of àwọn tí ó contribute to platform mi £1, 50 kobo, 500, 100 naira, 200 naira, whatsoever. Now, àwọn tó contribute put it at 500 gan ni. The boss should come forth. If
it is possible, they have to petition EFCC against whosoever is concerned. They are strictly for economic and financial crimes. If asking somebody to print bank statement and post it there, only share online go edit it. You petition the appropriate body, they will call you to come and make accountability of every single penny. See, no public fund, it's not your personal money. So if anybody is attacking you, some certain things always going to platform me, I want to consign, but in follow on, and I will be going after this. So the other people then you are not after justice whatsoever. Do you understand? Every penny back. If I contribute a dime in it, I can ask you to make account for it. That is not saying that I'm not trusting you. It's just for people that will still contribute, only trust in that very what's it called? From that very source. So now saying that somebody will judge, somebody say, oh, it's for his own personal well-being. If anybody says that the man say, let's raise money for Mohbad, it is clearly stated. So now the money is for justice for Mohbad. Whosoever every single penny must be accountable for. So now I will encourage you still use your platform. Whosoever, any issue whosoever, but the money in question, the public raise, every single penny must be accounted for. It is not a must. Tebana don't contribute to platform me. They have this. They have the local standard. They have the right standard. Timbani come and say, hey brother me, Timbani come and Kimba Shiwonle si pe, ẹ̀yin tẹ́ send owó lórí platform mi, ẹ máa send slip sí mi, phone yìí máa kún láàrin 10 minutes. Need láti send any èmi fúnra mi gan ní sleep. Èmi fúnra mi fowó sí láti send. Need láti send snip fún Mr. Oloriebi. The fact is that, according to what Mr. Ola Lozuri said so far, is that we, the public, we have the right, Latin accountability law, Baba, yes or no? Because there are some people that are using Baba Mohbad claiming that anything that belongs to Baba Mohbad, anything that belongs to Mohbad or anything that we put in charge of Baba Mohbad or whatever for the money that was donated into the access or into the for justice for Mohbad, Baba Mohbad has the right to touch it. And the person was also claiming that including the GoFundMe money, that whenever he likes, he can do with the money. And I said, you see what the people around Baba Mohbad are telling Baba Mohbad? Telling him that because he's the father of Mohbad, or Mohbad, does that make him shame of our public dying? They are making him to believe, and he is also believing that each time you are talking for Mohbad, that any points, only gift they are giving to you is Mohbad that is giving you the money. Yes. That is the mindset of Mohbad. He came out to sing a song that if you end up with Mohbad, don't mean Germany, don't shaking it for me, imagine a pastor using Shongo coming out of a man of God's mouth. See, I keep telling people that this thing, the way you are saying Baba Mohbad now, is the real character of Baba Mohbad. Baba Mohbad then, he was just an hypocrite. He was using the public, including me. He used every one of us to fight his own personal battle. Yes. He used me too. He used me. That boss, please. Yes, sir. Let me just round up, please. Onile, by God's grace, I will be in Nigeria next week. Tebari just only in your pavilion reaching to raise funds from your platform. Let them contact me. I'm going to write a petition to the EFCC free of charge from that very person. I just need the details of the fund, the details of the account at Yoruko, at our signatories to it. They can easily invite whosoever to have many details. I'm going to do that one free of charge.
Tebani, so I think it's going to serve lights. Mr. Ola Luxury. Whatsoever I have donated in this cause of justice for Mohbad, I have donated it. The only time I will use it against any one of them is when they rise up against me to use anything against me. Because me, both a one naira, both one kobo, me only few me. Kí n fi ràn yàn lọ́wọ́ kó tó wá fi gbógun ti èmi náà báwọn náà ṣe ń sọ wípé ẹnìkankan gbọ́dọ̀ fowó Mohbad gbógun ti àwọn. I'm not interested in using that sleep to fight anything until I see that they are ready to fight me. Gbogbo ilé ìtàn ṣe ń sọ yẹn náà èmi náà ṣe rí pọ̀rọ̀ ẹnu ni. So when they fight me, I will fight back. For now. Onílé má bínú, I'm not directing it to you. Ṣé ń gbọ́ mi? Okay. Ṣé ń gbọ́ mi? Mi ò dẹ̀ sọ sí pé anybody in charge. I am saying this based on the narrative given by the boss, Shengomi, and what we are hearing, Shekoyeyin. So, something Emi as a person, it is still an allegation. Shekoyeyin, Emi ò tí believe pé anybody fi owó tó contribute to of the person. But when somebody is saying that, come and give account of the money sent into the saying short is only signatory to it, come and give account of it. It's an allegation. It's not only you that actually funded that account. Most of people whosoever, any want to share you more crush queen ló wà ní charge yẹn. You get my points. So we can link you up with crush queen. You get my points. So all right, don't worry. I can link you up. We can do that later, not here. Oloriabi, yes, to add to what is going the saga on brand, I also want to implore to let everyone to know that people are saying, what concern Baba Mohbad with the accountability thing or whatever? Why do you guys want to go to the EFCC? Well, I have no business with the EFCC, but the one thing is that when they get the EFCC and the EFCC needs me to talk about it, yes, I would definitely bring out all what I have and I will use them to help them regarding to the investigation. Including now, now, the thing is that Baba Mohbad is I've forgotten my line of thought. Sorry. So Ola Luxury, so I'm a link you up. Am I worry? Thank you very much. Oloriabi, sorry, interrupting. Right. The thing what I'm trying to let people to know is that Baba Mohbad is aware of anything Mr. Miwa does. Of course, yes. Mr. Famiwa, always instruct Baba Mohbad. Even though he played the game, he was instructed. Mr. Miwa was instructed to be a signatory to the account, but he played the game. Baba Mohbad is only sole signatory to the account. But Mr. Miwa always instruct Baba Mohbad to pay money. Baba Mohbad is the one that always pay money to every client in Justice Mohbad. So whatever Miwa does, Baba Mohbad is on the know. Baba Mohbad lo man so. So because of Baba Mohbad lo man so, Mr. Miwa. So far Baba Mohbad lo man so is also part of it. If it is true that Mr. Miwa transferred the money from the GoFundMe into the access account, it has made Baba Mohbad to be an accomplice. Because Baba Mohbad don't give free will. When they wanted to do the toxicology, I was part of the people that was also looking for toxicology in abroad back then. All right. And I keep telling you that all our employee PR, they've been PR since April last year. May. Since May last year, they've what it PR. And the PR was Mr. Miwa. But what was paying for the PR was the Bento. So what PR was the woman to in America. Uloma person call Boki JC. Umulo young one 5 million to feed Bashitu. Would a lot of motor from any woman alone motor from Baba Mohbad, motor from Baba Mohbad and Green. Woman alone Rafun. New woman alone saw PR. Public relations officer. Public relations. Yeah, public relations officer. So, woman, Loni keke PR, Yama George Sita. PR, you don't post on Lori Facebook, Lori TikTok account from Baba Mohbad. Only pay is scared.
That don't about just a winner when the family my drag on. Only for that one drag that means oh she said that Danny. Nobody's gonna drag you if you've done the right thing. Why would you employ okay, Mr. Coffee, he said that if Mr. Miwa transferred the money to the Wema bank account, exactly. We do not know if the money was transferred to the Wema bank account. So that is why we are saying, we say that accountability, if Baba knows that he's being truthful, he's a man of God, he shouldn't be stressing the public about this. He should collect we should go and hire, me in December, myself, Jay Blinks, and Commit Mose. Commit Mose said that there are accountability. You know, fire Baba Mohbad Ijao. But that day when we had the meeting with Baba Mohbad, let me not tell you something that I've not even said on your platform before. That day that was the first week of December 2024. We called Baba Mohbad. If there any issue, I want the lawyer, this popular lawyer. Smith and Bankole, and the magistrate, Tony Toshes Rotu, Lori case Mohbad here. Now, I'm not talking about Mohbad, that a house that is divided can never stand. Let us settle all the beef among us. But don't far delay to justice for Mohbad because we are fighting among ourselves. Yeah, we are fighting among ourselves in justice for Mohbad. Can we settle this thing, Baba Mohbad? I would love you to go live and call a particular host, settle, and that host was Papariano. And the people around Papariano will follow suit. Do you know the reason why Papariano have been calling you out is because they are not happy with you? What they said, and because your people are dragging him. And the reason why they drag you back is because to get at them, it's you that they use. I told Baba, and for real, that day, Baba Obaji, he said that he was going to talk to Mr. Miwa. But when he went to Mr. Miwa turned Baba Baba's head 360 degrees. So after we spoke with Mr. Miwa, the three of us again went to Mr. Miwa again to have a conversation. So, Mr. Miwa, I will settle matter here because I want the people that are supporting Baba Baba will not want the old people to come to work together. They will just want, they like it the way it is. Mr. Miwa. So because of these people, you are okay with the whole issue that is doing injustice for Mohbad. You are too scared because Bukit is going to drag you. And the thing by going this route is what is going to give us justice for Mohbad. We are fighting among ourselves. You are okay with it. That is the heart of anti-justice. Knowing that there is a fight among the house. Have you ever seen or heard of a place where a house that is divided against themselves? Have you ever seen it opening? Has he ever told up prospering? You will fight yourself to finish. I say Mr. Miwa has something about Mohbad, come back because Baba Mohbad told us that he should come back 3 days later. And then Baba Mohbad by Kobago. Baba Mohbad by Kobago. We went back to Mr. Miwa. So one day something happened. And I went to Mr. Miwa to ask a question. That was when a video of Baba Mohbad told on Koigi, roof on Koigi. People are saying on the comment section that Baba Mohbad is going to church or justice for church and all that. But he said that no, but I was aware that Baba Mohbad was going to Abeokuta to go and work with one of his friends. So my man was like, Bossman, that is not true. I will let you to know, Baba Mohbad, because he church in Baba Mohbad for Woko. He now put me on another line. So when Baba Mohbad called, and Baba Mohbad saying, I want to make my beer what in paying me, but me beer go. He did not know that I was on the other line. Baba Mohbad, can you see the game that Mr. Miwa is playing because he was believing in whatever Bukit says he's telling him to do? The problem of Miwa is no other person but Bukit Jesse. And whatever Miwa says is what Baba Mohbad will do. So be a reaction journey. So whatever Mr. Miwa tell Baba Mohbad is what Baba Mohbad will do. Mr. Miwa does not want the people to work together, to come together. Everything and where's the justice today? So if Baba Mohbad knows that he's clean, his hand is clean in all this allegation of in law, then let him sue me if he did not transfer money out of the account.
let him also sue me. If what they claim in February, that was accountability, pay that was a one in account, pay public that's not account here. Still sue me now. No long story. Let him print out the statement of account or hire an auditor to audit the accounts. Then you will shut everybody up. So regarding to the autopsy and toxicology, to Mwaniwashi, according to what I heard, 16 million, I've been saying that before they even came out with the accountability, that it was 16 million. In fact, when booking is own power, 30 million, official autopsy, limiting the bunk, it's not 30 million, but 16 million. Limiting the bunk. I told Mr. Miwa that this booking will be coming out and deceiving the public. We pay 30 million. Check to do the 30 million, 16 million, and the whole gap of 14 million difference. So why is booking just selling the public that 30 million of official autopsy? Now, 16 million was spent for the autopsy. And they used 2.something million to fee their autopsy. The specimen lost abroad. Now, if we could ask the public, if we could ask the government, toxicology, and they said Pennsylvania in the US, and we went to Pennsylvania, I did not see nothing wrong in with the public asking Baba Mohbad the same questions that it will like be autopsy law, lab will let it and much will let you shape. Anyway, according to the last show, he said the pathology has already said that to solve it. So now Odumosu came out and he said that anything with the GoFundMe or access account. But Bukky Jesse has been coming out defaming that man. You pay GoFundMe, access account. Some people believing that. Some gullible people were believing that. When I first came out, they thought I was defending Odumosu, but I was trying to let them know Bukky Jesse on pyro Rabu because he had issue with Odumosu for Odumosu to allow Baba Mohbad to pick the call of Karimo. Exactly. Justice. Yes. So they brought fracas into justice for Mohbad. I never knew what fracas got to do with justice for Mohbad. Justice, why are we now fighting among ourselves? But the thing is that we have been overshadowed with emotions and sentiment. Of us here, it doesn't Mohbad or anybody slay. We are all guilty, including me myself, of that. Because all the time, I swear to God, I blame myself all the time. I was loyal to Baba Mohbad because it has given us nothing. But the case the Kasakasa that I've been talking about ever since I have clear about Baba Mohbad is going to happen, and we are going to get that justice. It's not going to come from the Olaba family, and it's not going to come from any of the dogs of Bukky Jesse. So Baba Mohbad should just sit down and get a professional to audit that account. If you want so that we can all shut up about the accountability and all that. And regarding to what Odumosu wrote, he said the toxicology and the autopsy that the toxicology was done free. It didn't expatiate in the letter to what publicity. So in got to watch is all everything is 60 million naira for autopsy and toxicology. We are not aware of that. Because all what we know was that the toxicology and the toxicology and the autopsy was 16 million. But Odumosu came out and said that toxicology was actually done free. Say autopsy Nikoni 60 million. Or what? That is what we've been waiting for Baba Mohbad to come and shed light to it because he's aware of it. And I'm telling you today, Baba Mohbad and Mr. Miwa knows the lab that lost autopsy, and they are in the right channel to tell the public autopsy. So he did not come out to tell us. And then we came out. Do you know how long it took me to drive from Canada to the US to Pennsylvania? It took me 8 hours drive. More than 8 hours drive. Overnight to the whole day. If you drive, right? So if you could tell the government that toxicology and the autopsy on in Pennsylvania, what stops the family, the public to ask the family the same questions? But that is
Anyway, let me just end there. All right. Owó ṣeré. Lórí ẹbí, ẹ ṣe mú kí ẹ kú ètò látàárọ̀. First thing tí mo fẹ́ sọ ni pé let's just take a deep breath. I know everybody is pained, especially people that put their mind, their everything into justice for Mohbad. And what we are getting in return is not what we are expecting or what we expected. And I think Mr. Ola said something, not today, one time I was listening to him, that the genesis of this thing was that the government were the people that should have provided with a state prosecutor, because unto Shelley, murder case ni or homicide case, and by law, àwọn can't do it from bad. But because of our impulse, especially nítorí pé àárí ẹni tí wọ́n ti pa tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí tí wọ́n lọ exhume bọ́ọ̀dì ẹ̀, ó dà pé lẹ́yìn tí Mohbad yìí bọ̀bọ̀ ti lásù yẹn pẹ̀lú ti church ni mo rí tán tó sọ pé that will be the second thing publicly that I have heard of. Now bó ṣe jẹ́ pé nǹkan rí báyìí a tún lè blame ara wa nítorí pé gbogbo wa ájò àbíamọ ló ń ṣe wá, ara àbíamọ ló ń ta wá. Ìgbà tí àwọn èèyàn wá dìde pé wọ́n ti lọ ẹ̀sùn Mohbad tí Lagos State lọ ẹ̀sùn bọ́ọ̀dì tààrà ta wá wípé ká lè jà fún ọmọ yìí. Normally àwọn ìjọba tó ń lọ gbé òkú ọmọ yẹn jáde tó ń hu jáde, àwọn ló yẹ kán dúró kán provide Anthony or prosecutor tó máa prosecute ọmọ yẹn. But wọ́n ṣe yẹn, ìtara yẹn ni àwọn aráàlú wọ́n fi wá dìde la fi wá ń contribute pé okay o ká lè rí ìdájọ́ òtítọ́. Now ṣẹ́rí gbogbo nǹkan tẹ́mi rí, even láì jẹ́ pé anybody béèrè accountability lọ́wọ́ àwọn bàbá, it is ethical, is a moral standard wípé irú nǹkan báyìí èèyàn láti ẹ̀ ti sọ pé nǹkan báyìí lè dáwó fún, nǹkan báyìí ni mo fi ṣe. It is not too much. Nobody is accusing anybody. But nibiti abati, because the public acted in good faith. Now, from what I'm saying is that there is betrayal of trust. Àwọn Mr. Muyiwa, àwọn Baba Mohbad, àbí àwọn tó bá wà as board of trustees, àwọn ló ń jẹ́ kí ó dàbí pé àwọn èèyàn béèrè accountability. Because wọ́n pé àwọn gangan dúró lórí ẹsẹ̀ wọn ni, kò ní sí pé à ń fara wa síbi à ń fara wa sọ́hùn. Àwọn yẹn ló yẹ kán jáde. Number one, àwọn aráàlú ló sọ pé àfẹ́kẹ́ lọ ṣe private autopsy, court dẹ̀ grant ẹ̀. Now ẹ wá lọ ṣe nìyẹn, ìgbà tí result ti dé tí àwọn gan confirm pé láti last year, ẹ̀yin tẹ́ lọ ṣe ẹ̀ mọ̀. Ìgbà tẹ́ tún ṣe tán tí ò bá sí pé ariwo tó pọ̀, especially let's all kọ́kọ́ realize pé nǹkan tí Yomi each time tá a bá ń sọ̀rọ̀ justice for Mohbad, orúkọ Yomi máa jáde all the time ni, because ó ní ipa tó kó. Ó lè má rí bẹ́ẹ̀ lójú wọn sìn, but posterity will judge, the future will judge what Yomi Fabiyi has done in this justice movement. Gbogbo ẹ lè máa ṣẹlẹ̀, and mo máa tún máa gbé òṣùbà fún Yomi in the sense that bí wọ́n ṣe ń fà á tó, ó sì ní soft spot fún wọn pé tó bá di lọ́la àwọn tó sì lè ṣiṣẹ́ pọ̀. Kí lẹ rí mà? Mo ní bí wọ́n ṣe ń fa Yomi tó. Bí wọ́n ṣe ń fa Yomi tó. Bẹ́ẹ̀ ni pé ó tún sì ní soft spot fún wọn pé tó bá di lọ́la òun sì lè bá wọn ṣiṣẹ́ pọ̀. So ẹ jẹ́ kán tiẹ̀ kí wọ́n gbé oríyìn fún, because lára àwọn nǹkan tí Yomi ṣe ipa ẹ̀ ti ń jáde àfi tá a bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀. Now owó tí wọ́n wá ń sọ ni pé wọ́n dá yìí tán contribute yìí láì jẹ́ pé anybody tiẹ̀ béèrè, ó yẹ kán lè sọ pé báyìí kásà báyìí káwòdì ni. Bí Bossman ṣe sọ, olórí ẹbí, láì jẹ́ pé wọ́n tiẹ̀ sọ pé accountability tán bá print statement of account directly from the bank, that is self-explanatory enough. Ṣó ti yé wa tí ò ní mú àní wá, because èmi rántí pé ńgbà kan tí Mr. Muyiwa ń sọ̀rọ̀ yìí pé ẹnìkan fáwọn ní 10 million. Bó ṣe rí tó yá àwọn láàrin mi àti wọn ò ní lè ṣe irú ẹ̀, because wọ́n mọ̀ pé àwọn jalè nínú owó yẹn. Wọ́n wà transparent at all. Wọ́n transparent at all.
it is actually true pé èèyàn kò yá wọn ní 10 million. I know the woman ọ̀rẹ́ Yèyé Kúdí yẹn ló yá wọn ní 10 million fún autopsy nígbà yẹn. Ọ̀rẹ́ Yèyé Kúdí tó ọmọ àti Yèyé Kúdí lọ́jọ́ gbé bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. It is true. Wọ́n wá ń sọ because nínú nǹkan tá a gbọ́ ni wípé nínú nǹkan tá a gbọ́ ni pé Please, everybody, let's power tap. ìgbà tí wọ́n sọ pé ẹni tí wọ́n pathologist sọ pé wọ́n sanwó fún òun kọ́ orúkọ yẹn ò ṣó tí fúnyàn èmi àti ìjọ ṣòwò ẹni tí mo ra nǹkan lọ́wọ́ ẹ̀ ó confirm pé mo fún òun lówó èmi tí mo fún lówó kí ni where is the evidence pé èmi ni mo fún onítọ̀hún lówó it's not shown. Gbogbo nǹkan tá à ń sọ yìí kò yẹ kó fa àní-àní tó bá jẹ́ wípé wọ́n ti jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bí ẹ ti ṣe sọ ṣáájú ìjọ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe live mo gbọ́ tí ó sọ wípé òun máa ṣe autopsy yẹn fúnra ra òun single handedly pé òun need help anybody tó bá jẹ́ pé a dúró wípé kó lọ ṣe ni àníwá àbí ta wáyé and tẹ́ bá rí nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe. bó ṣe rè àdúró bàbá láàmú nǹkan tó lé bàbá kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nítorí pé bàbá mọ nǹkan tó fẹ́ ṣe lórí owó tó wà lọ́wọ́ ẹ̀ owó yẹn ti ranjú mọ́ bàbá Mohbad nítorí ẹ̀ ni bàbá Mohbad ò ṣe gba ọ́fà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ that is the reason why nítorí owó inú GoFundMe yẹn ó ti ranjú mọ́ bàbá Mohbad so bàbá Mohbad ò lè gba anything free kò lè gbà mọ́. So nǹkan tẹ̀mí rò pé bẹ́ẹ̀ ṣe sọ tó bá yí pé ìyẹn ṣe ni ṣàmọ̀ irú nǹkan tá à ń sọ yìí sìn kò ní síbẹ̀ and Mr. Olason kọ́kọ́ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ pé kó wá ṣe accountability kì í ṣe pé wọ́n àlẹ́jì wọn but àwọn tó tún sì fẹ́ ṣe àwọn tó ti ṣe nígbà tẹ́ ẹ̀ bá fún wọn lóríyìn tó bá ń dìmáàdì pé ẹ fáwọn ní bẹ́ẹ̀ ṣe náwó tẹ́ ẹ̀ bá ṣe àwọn míì tó ì tí ì ṣe àbáwọn tó ti ṣe tó tún sì lé èrò ọkàn láti ṣe ẹ ti da omi tútù sí wọn lọ́kàn ṣó ti ń yé wa so gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí kò sí nǹkan tó kọ̀ jù bí Bossman ṣe sọ if tí public bá lè sọ pé ìjọba èyí tẹ́ lọ ṣe tó ń lọ síbẹ̀ ìjọ tó ṣe protest yẹn gbogbo wa la rí lórí TV tí wọ́n jáde tí ò bá sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tó jẹ́ pé ó lọ olórí ẹbí tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló jẹ́ kí a mọ̀ nígbà yẹn tẹ́ bá wo show Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ó fi gbé commissioner of information tó fi gbé wá sórí platform ẹ̀ tó fi ń béèrè wípé wọ́n kọ́kọ́ jà ẹ ṣe tó fi wá sọ pé òkè wọ́n ní wọ́n ti lọ ṣe autopsy pé ṣó lè dárúkọ bí tán lè ṣe ìyẹn ló wá dárúkọ làwọn èèyàn fi wá ń tiptoe eventually làwọn gbọ́ pé wọn ò lọ síbẹ̀ so if èyí tí ìjọba ṣe tí ń ṣe gbogbo pé ọwọ́ wa náà fi ṣe directly even though owó ìjọba náà lọ fi owó aráàlú náà lọ fi ṣe tí a lè máa tẹ̀lé ìjọba wípé kì í ṣe ibẹ̀ náà ti lọ ṣe gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́ kí ló ṣe tí private wa lọ ṣe number one ibi tán at least wọ́n ti lọ ṣe é sìn ibi tán ti lọ ṣe kí lórúkọ ọbẹ̀ under normal circumstances àwọn nǹkan tó ṣe yìí tí ó bá ń pé corona gan fẹ́ ṣe dáadáa olórí ẹbí nígbà tí pathologist wá give report yẹn lórí autopsy tí wọ́n bá tiẹ̀ lè ṣe graphic picture Mohbad wọ́n ní 3D tó lè fi ṣe wọ́n ṣe get everything because these are part of the evidences these are part of fact finding kàn lè fi ẹnu lásán sọ pé ẹ mú kinní báyìí tí wọ́n bá lè fi fọ́tò nígbà tó lọ gé òkè àwọn ibi tá a ti mú tíṣù ní ó yẹ kó lè ṣe 3D picture wípé òkè kí practitioner yẹn kó dẹ̀ wà lórí ìjókòó but gbogbo nǹkan tó ń fún wa kì í ṣe everybody náà ni wà knowledgeable gbogbo nǹkan tó ń ṣe yòó náà. ẹ má bínú mà wọ́n ní pé wọ́n fẹ́ bí wọ́n need to ask more questions but according to àwọn tó lọ síbẹ̀ nǹkan according to what they said that Sans Shitu shut them up that all what you guys need to know ó wà nínú booklet tó wọ́n fún wọn because they wanted to ask more questions they wanted to examine the pathologies but Shitu stopped them they asked those people that went there they said he stopped them. So yes, confirmed. So, I was there myself. Tó bá dé higher court or trial court ọ̀rọ̀ this autopsy and toxicology tó lọ ṣe ó tún máa jáde because you cannot say you went for an autopsy or toxicology kẹ́ ẹ má lọ ṣe ẹ lọ wò lórí internet they have to show. mọ́mí nígbà tí toxicology jáde autopsy jáde tó sọ pé kò sí nǹkan àwọn ò rí nǹkan kan sìn kí ni weapon tí bàbá Mohbad fẹ́ gbé lọ sí court
kí ni nǹkan tó fẹ́ gbé lọ sí court báyìí kí ló fẹ́ mú lọ sí court àṣẹ. Ṣẹ́rí olórí ẹ̀mí Ṣẹ́rí Ṣẹ́rí the issue ti autopsy àti toxicology is one part. The other part tí a dẹ̀ ti ń sọ kó tó di pé ti autopsy yẹn òun ni gbogbo àwọn eyewitness tó wà bẹ́ẹ̀. Wọ́n tún sì máa tún wọn interrogate because ní tèmi ọlọ́kàn tèmi gbogbo interrogation kan ṣe fún àwọn tó ń tí mo lè sọ àwọn ni doctor bóyá Perez àbí gbogbo àwọn tó ti ń ṣe èmi ò rí mú jáde so tí court tí case yẹn bá tún lọ sí higher court ẹ rí wípé wọ́n máa padà wá sórí gbogbo kíní autopsy because to me ẹ lè sọ wípé kò sí it's uncertain it's just like the one tí ìjọba lọ ṣe pé it's inconclusive and kíni then tẹ́ bá máa sọ pé inconclusive àwọn nǹkan wo lẹ ṣe ń bo lẹ ti ṣe báwo lẹ ṣe ṣe all of those things are questions that needs to be asked. Ṣé wá rí ohun tí mo wá fẹ́ sọ ni pé olórí ẹbí ẹ wo kéèsì Ọlátúnjí kẹ wo kéèsì ti Mohbad ẹ rí wípé mistake tó wà bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé wọ́n mọ̀ ni bí Bossman ṣe sọ wọn ò bá ti máa involve bàbá Mohbad it would have been justice movement ló máa wà lórí àkáǹtì public ló dẹ̀ máa ń dùn ẹ̀ ìyẹn la ní public ló yẹ kó wá ń dùn nǹkan. Exactly ẹ wọ́n ti Ọlátúnjí yìí ń sìn ìjọba ò fún ní kì í ṣe pé ìjọba ló stand fún ẹ̀yin lẹ stand fún ẹ̀yin tẹ̀lé stand fún public èmi kọ́ mà public ló stand. òun náà ni mò ń sọ ẹ̀yin tí mo mí pé àwọn public through you I'm exactly part of the public. Exactly ní nǹkan tí mò ń sọ pé through your platform because torí Ọlátúnjí mi tún ìtí ìgbọ́ lórí platform mi pé àwọn náà ń raise fund fún àbáwọn náà gba lọ́ọ̀yà fún but through your platform Thank you, ma. lẹ fi gba lọ́ọ̀yà fún now what I'm saying is that ẹ ṣàkíyèsí wípé lọ́ọ̀yà tẹ gbà fún àwọn owó tẹ fi ń fight fún justice for Ọlátúnjí àwọn family was not involved. At all wọn káwọ́ wọn sókè ni. so ṣe ti rí distinction sí bó ṣe jẹ́ wípé kéèsì Ọlátúnjí náà kì í ṣe pé similar to kéèsì Mohbad wọ́n pa ni kì í ṣe pé òun ló parẹ́ now tó máa jẹ́ wípé bẹ́ẹ̀ ni ó ṣe ṣẹlẹ̀ sí ti bàbá Mohbad ni ọ̀rọ̀ bá ti níyànjú but ara bí amọ́ tó ta àwọn èèyàn wípé àwọn ti lọ wòkú Mohbad àárín tó sì fún. ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ìkan tó jẹ́ kémi gbọ́ ibẹ̀ yẹn ni pé èmi ò mọ̀ wípé bàbá Mohbad lè lọ withdraw owó without public consent mi ò mọ̀ wípé bàbá Mohbad lè ṣe níṣe pé family business bàbá Mohbad ti mú nímú family business wípé àbúrò òun ló lẹ́tọ̀ọ́ láti ṣe yìí eléyìí ló lẹ́tọ̀ọ́ láti ṣe léyìí ó ti mú as a business bàbá Mohbad ò mú bí ẹni wá justice kò mú bí ẹni wá justice rárá ó mú bí ẹni pé wà ọmọ mi ni èmi náà mo líle èmi mo lè pàṣẹ lórí ẹ̀ ló ṣe ń pàṣẹ fún àwọn ló ṣe ń pàṣẹ fún àwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé. ṣẹ́rí sentiment ni àti emotion òun la fi jẹ́ kó rí bẹ́ẹ̀ ṣe understand and ní tilẹ̀ tọ́lọ́hún gbogbo wa arábíàmọ́ ló ta wá. ó wá di nǹkan fún wọn lọ́wọ́ wọn ò lè yọwọ́ ẹ̀ mọ́ báyìí ó ti wá di báńkúba. because ibi tá ti máa mọ̀ ni pé ìgbà tí wọ́n fi Mr. Muiwa tó jẹ power of Anthony kò sí ní Nàìjíríà then gbogbo bí Mr. Muiwa ṣe jẹ́ tó ń represent bàbá tó he has never for one day travelled to Nigeria and is the power of Anthony. Where is that done? I know he has good intention. I know he wants to fight for justice for Mohbad. But ẹni tó bá pè ní power of Anthony, he has to be on ground. It's not like a guardian, a legal guardian. Even tẹ́ bá ní àgbàlagbà tẹ́ bá ní arúgbó tó bá wà láyé tó yẹ pé wọ́n wà incapacitated tó ì tí kú tẹ́ bá gba power of Anthony lọ́wọ́ court wọ́n máa court máa sọ fún yín pé you have to be there anytime tí kọ́ọ̀lù bá ti rí but Mr. Muiwa gbogbo nǹkan tó ń ṣe so ìyẹn lè fi sọ pé kó jẹ́ ká gbé oríyìn
fún àwọn tó wà ní on ground bí irú Yomi Fabiyi. So gbogbo nǹkan tá à ń ṣe yìí Ọlọ́run á fún wa ṣe, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Mohbad máa gbàgbọ́ sí ìgbìmọ̀ bó ṣe máa gbà láàmú. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ṣe sọ ẹ jẹ́ ká máa kọ̀tínú àwọn ètò míì. Mo dẹ̀ fẹ́ kẹ́ túbọ̀ fọwọ́ wọnú. Gbogbo nǹkan tó ń sọ yẹn ẹgbowó ń bì kan ọba kan fún yín ní kinní kan. Wọ́n ti mọ̀ wípé ẹni ẹjọ́ lórí òótọ́. Èmi ò gbọ́. Ṣé mọ̀ pé ìgbà tá à ń sọ wọ́n sọ pé nǹkan báyìí ni wọ́n sọ pé wọ́n ó yé mi nǹkan tẹ̀ sọ fún èyí lè gbọ́ because èmi ti block wọn èmi ò lè rí gbogbo shenanigans tó ṣe. So ohun tẹ̀mí kàn sọ ni pé ẹ má wo bẹ̀ tẹ́ ẹ bá ti wo bẹ̀ ṣé mọ̀ wọ́n bú mi kò ní. mọ́mì ẹ jẹ́ sọ nǹkan kan fún yín lónìí kí n bá a má wo bẹ̀ kí n bá a má wà distract ni mo ṣe block gbogbo wọn mo block wọn ní ìtí ẹ̀fẹ́ ní ti tó máa distract mi bẹ́ẹ̀ àwọn non struggle wàá wò mí àwọn non struggle náà ń lo different phone láti wá wò mí inú mi dẹ̀ dùn bí n ṣe punish wọn yẹn bí n ṣe punish wọn inú mi dùn bí n ṣe punish wọn tó ń struggle bí èmi ṣe lè bá wọn jà nìyẹn wọ́n ń struggle wàá wò mí wọ́n ń struggle stream mi ni àwọn arìnrìn tó hàn lójú tí ẹ láìkìyàn ẹ tún wo show ẹ ibi tẹ́ ẹ ti gọ́líbù nìyẹn ibi tó pọlọ yín ti lọ nìyẹn ṣó yẹ kẹ́ ẹ rí nǹkan tí n bá ń ṣe tó wáyé pẹ́ ẹ̀fẹ́ mi ayé bàbá yín máa bàjẹ́ sí tójú yín báyìí láyé bàbá yín ṣe máa bàjẹ́ mo sì dúró de ijọ́ tí àṣírí bàbá yín bá tú síta dáadáa àṣírí ò tí ì tú síta ó sì ń réyàn fún nígi ewédú lórí platform ẹ̀ tó bá wá ṣe show ó nígbà tí ó bá rẹ́ni fún nígi ewédú mọ́ ẹ̀yẹn tó bá tó bẹ́ẹ̀ kóun lọ sí Mohbad tóun bá tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tìṣẹ́ kóun lọ sí Mohbad kóun pàṣẹ pé òkè a fẹ́ sí Mohbad lọ́tùnla káwá sí Mohbad tó bá rí irú opportunity mọ́kẹ́ pè mí lọ́mọ àlè tí n bá wa lọ ń gbà yẹn kẹ́ pè mí lọ́mọ àlè orí yín ti dàrú ẹ ti yá wèrè ẹ ń ṣí èrè. ẹ ṣe olórí ẹbí ẹ má tẹ̀síwájú. Thank you for everything that you are doing. Mo dẹ̀ kí everybody mo kí onílé mo kí Bossman mo kí everybody tó stand for true justice. Ọlọ́run á tún lé àti everybody àti ọ̀nà everybody ṣe mo dẹ̀ kí boss náà everybody àtàwọn tí mo dárúkọ àtàwọn tí mi ò dárúkọ Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ àánú á dìde fólúkálùkù wa níbẹ̀ tá lọ́kùnrin sí tá lọ́kùnrin sí orí á ti bẹ̀ jáde fún wa agbára Ọlọ́run ẹ máa bẹ́tò lọ sà. Bàbá tó jájì bàbá tó fine ẹ ká sàn ẹ kọjá mẹ́ta báwo ni iṣẹ́ báwo everything. mo manage mo ṣì wà lórí ẹ o a ṣì wà lórí Auto Spider. ẹwọ ẹ máa wà lórí ẹwọn jàre mi ní topic tí mo gbé wá lọ́sọ̀ ìjàre ẹ wo ṣe rí kí n tiẹ̀ tó sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí mo kàn máa ń bá fòs mi jà pé ṣé a ṣe báwọn míì ṣe ń behave Nàìjíríà ṣé human being ni wọ́n ṣá àbí another creature because mi ò rò pé a normal human being tó ń ronú tó ní conscience ó yẹ kó máa behave báyẹn. Your child died the whole world wọ́n gather wọ́n ṣùgbọ́n ẹ̀ wọ́n help wọ́n dáwó lọ́tún lọ́sì wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀. Before kí gbogbo ẹ̀ tó rí báyìí ẹ bá rí gbogbo protest táwọn èèyàn ti ṣe nígbà tí mo bá jẹ́ ẹ̀kú yẹn àwọn ọmọ ẹlòmíì dẹ̀ ń kú ẹlòmíì ò dá sí wọn ò rí ẹ̀pìn rárá. You now sat down owó yẹn wá pọ̀ owó àròpọ̀ ti arrive owó àjókòó lówó yẹn you now left your son justice you left it. Wà bọ́dà ń pa ẹ̀ mọ́ owó yẹn ló wá wà ń pa ẹ̀. wá ń jà fowó. owó yẹn ló wá wà ń pa ẹ̀ àwọn tó wá ń dá owó yẹn ẹlòmíì ṣiṣẹ́ ó láàgùn lọ gbàrú orí owó yẹn ló dá sínú GoFundMe you are not thinking about that. And as a so-called man of God that you called yourself. Man of God indeed. You don't have that conscience and come and to say sorry doesn't cost anything, no. To say sorry, to say I've made mistakes, please, I'm sorry, everybody come together, I love all of you. One choose a side, one lórí àwọn majority. Ẹ wo mi rò pé human being ló àwọn àti papọ̀ máwọn kan o. Ó lágbára o.
àwọn èèyàn ní conscience mọ́ láyé o. Ọmọ ń bẹ́ nìkan discuss in Nigeria of today. Hatred lẹlòmíì kan gbé káàkiri ìwàkuwà ẹlòmíì ò nírònú mọ́ àfi kí tọmọ ẹlòmíì bàjẹ́. Nǹkan tó ń ṣe ń sin ni ẹ̀ èmi ò dẹ̀ ní bàjẹ́ sí. Atọ́nà àwọn olóore. Ẹ tó báyé mi fẹ́ máa báyé bàbá Mohbad jẹ́. Bóyá mo mú. Ẹ wo it is well o. Ẹ wo èmi gbé tọ́pìkì wa lọ́sàn-án yìí o because I don't want to talk about him. I don't want to talk about because it's so irritating hearing this. Ẹ bá gbé tọ́pìkì wa ṣe hold on náà ká ẹ. Ẹ mo gbọ́. Thank you. God bless us. Tọ́pìkì a ṣe ń jà lọ́wọ́lọ́wọ́ yìí náà. Ẹ máa kásán. Ẹ káàsán Sami Jojo. Jẹ̀wà Bossman onílé everybody mama tí lówó kéré Eddie everybody Prince and mo kí everybody. Sami Jojo n fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ kan. Ṣé mọ̀ pé àwa la mọ̀ pé wọ́n pa Mohbad ìyá àti bàbá ò believe pé wọ́n pa ọ́. Ìyá àti bàbá ẹ̀ wọn believe pé wọ́n pa because tó bá jẹ́ pé wọ́n believe pé lóòótọ́ wọ́n pa bọ̀bọ̀ yìí wọ́n á jà síta wọ́n á ṣera wọn lóṣooṣù ọwọ́ wọ́n á fight for justice but deep down ìkan máa wò pé àmúwọ́ Ọlọ́run ni ìkejì máa wò pé wọ́n sọ pé kíníkan they never believed that guy was murdered. And that is why we have this problem of them not uniting together. That is why you will not see them, especially the mother, to say, I want justice for this boy. And gbogbo nǹkan tí bàbá Mohbad ń ṣe, ó mọ̀ yìí pé tí wọ́n bá ti sin Mohbad, ẹ wò ẹ gbàgbé, wọn ò lè rí ṣe gbálágá gbà nínú royalty Mohbad. Yeah, I'm coming son. Kọ́bọ̀ tó yọ. Ókè ṣé royalty ló dá òkú ọmọ ọlọ́mọ dúró fún? Ṣẹ̀fẹ̀ gbọ́ tọrọ nǹkan tó dá dúró fún nìyẹn. He wants to make whatever he wants to make now. Òun fẹ́ gba kí ló kọ ẹ̀? Òun fẹ́ gba royalty kó tó sí. Kó lọ jẹ́ fún rẹ̀ gbà ẹ̀ kó lọ sí. Òun fẹ́ gba royalty. Ẹ ní sùúrù get me. Kò ṣe pé òun fẹ́ gba royalty. Ó mọ̀ yìí pé tí bọ̀bọ̀ yẹn bá wọlé tá a sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́ royalty pé kìnnìkan pé yẹn kò sẹ́ni tó máa bá fight fún ṣẹ́yìn lè máa jáde pé fẹ́ bá bàbá fight fún ọ̀rọ̀ owó pé wọ́n. So wọ́n sì lọ sójú ogun yẹn lọ́tọ̀. Sanwó fún Mohbad láwa concern. No Sami Jojo whatever tó bá yẹ wọ́n sì lọ sójú ogun yẹn lọ́tọ̀ báyìí. Nẹ́tíwọ̀kì tó ti bẹ̀rẹ̀. Ẹ wo bàbá mi I pray kí Wùmí yẹn kó má fún bàbá yẹn lẹ́nìtì kó má ní. Ẹ ó dọ̀nù anything bá ọjọ́ lójú sa ẹjọ́ ẹ máa ń pàjẹ́ tẹ̀ torí nẹ́tíwọ̀kì ẹ̀. Sami Jojo tó ti dé padà. Kò yé yín mo ti dé mo wà ń bì. Nẹ́tíwọ̀kì ẹ ti ń fọ́ ní so gbogbo nǹkan. So odomọdúró di royalty kẹtó gba royalty kẹtó sí Mohbad. Naira Marley sọ nǹkankan ní court lọ́jọ́ yẹn tẹ́ ẹ bá àwọn tó bá wà ní court. Ó ní tí family yẹn bá ti unite ó máa fún wọn ní royalty wọn. He said it in court now. Irọ́ ni ó sọ bẹ́ẹ̀. Themselves they know. Ó sọ náà àwọn tó bá wà ní court pé. Àbáyọ kó má lọ jẹ́ yẹn ni bàbá Mohbad ṣe lọ ń settle behind camera. Ó ti ń settle behind camera Mr. Lati ṣe ní gbogbo package pé wọ́n fẹ́ ṣe autopsy yẹn irọ́ ni wọ́n kò lè ṣe autopsy yẹn autopsy kẹ DNA kò lè agreement talókọ yẹn lọ agreement is agreement kò lè ṣe he doesn't have that balls to push it but he will come to the point he can come and tell you ṣẹ́rí ẹ̀yin tẹ́ bá ń fọ́lù kínní tẹ́ bá fọ́lù body language ẹ̀ láti bẹ̀rẹ̀ àti ibi tó dé dúró ń sìn ẹ̀ mọ̀ pé kò ní balls ẹ̀ ẹ̀ rí pé tẹ́lẹ̀ tó ṣe máa ń wá fún Wùnmí ọ̀hún bí dáa kó wá fún Wùnmí mọ́ ìgbà tí gbogbo wọn lọ pàǹtí wọ́n reach agreement now when they all went to pàǹtí nígbà tí bàbá lọ sí pàǹtí wọ́n reach agreement lọ́jọ́ yẹn they reached an agreement. Irọ́ ni o. They reached an agreement.
There are some things we will not come out to. Yes, I'm coming, son. Okay, let's charge it here. There are some things we will not come out to come and say in the public, but that is just the truth. They reach an agreement. So gbogbo pé kíní kan Wùmí ló ṣe kíní kan ìwọ̀n bí dáko sọ bẹ́ẹ̀ DNA ló ṣe kíní kan tó bá ṣe kíní kan ìjọ ẹ̀ tó gbogbo pé tó bá ṣe DNA ó máa sọ kú tó pa ìjọ ẹ̀ tó gbogbo ẹ̀ lẹ́nu ẹ̀ mọ́ kò jẹ́ sọ rú ẹ̀ mọ́ can't say that again. Bàbá tí ọba arrest tí bàbá ò wá sọ fún àwa tá à ń jà ń ta pé ọba arrest wá sọ fún yín ta kílẹ̀ wá táwa dẹ̀ ń jà lọ nígbà yẹn tá à ń jà lọ bàbá àwa dẹ̀ ń jà hold on àwa ń jà lọ àṣé ọba ti arrest bàbá ó ní wọ́n invite òun ni àṣọ lọ arrest ẹni bàbá òbó síta nígbà yìí tẹ̀ ń jà lọ yìí wọ́n ti arrest òun o a dẹ̀ ń jà lọ à ń jàjà òṣì. ẹ dẹ̀ ń jà lọ Mr. Lati ṣẹ́rí kínní yìí ẹjọ́ yìí wọ́n ti parí ẹ̀ mo witness ẹjọ́ kan ẹni yẹn wọ́n pa ọmọ ẹ̀ ó dẹ̀ lóun fà lé Ọlọ́run lọ́wọ́ ìjọba rẹ̀ ready láti push ṣẹ́rí ọ̀rọ̀ kéèsì Mohbad àti ìyá àti bàbá àti everybody gbogbo wọn ti parí ọ̀rọ̀ yẹn ní police station. They are not ready to push anything. Gbogbo pálapàla tó ń ṣe àní wọ́n sọ lọ́jọ́ yẹn pé ẹni tó bá rí kọ́ńténánsì jòsí lọ́jọ́ tí wọ́n ka autopsy yẹn lè máa mọ̀ pé bàbá yìí ní nǹkan tó ń bù. Lè máa mọ̀ pé bàbá yìí ní nǹkan tó ń bù ọjọ́ tí wọ́n ka autopsy yẹn ẹ lọ compare ìgbà tó ka first one. Ẹ lọ ìgbà tó ka first one tó ń ké nígbà tó ka ilé yìí bàbá yìí lo sunshade ní ìbojú ló lò ìbojú dúdú nìyí. Tó bojú tó tẹ kò tí ẹ mìíràn kò tí ẹ mì kọ́kọ́ kò tí ẹ ṣe and some people still believe in him that he's still fighting for justice. He's not fighting for justice. If you tell me any problem pẹ̀lú ẹ̀ right from the beginning okay kí ló stop ẹ̀yin méjèèjì àti ìyá àti bàbá kẹ́ parapọ̀ kẹ́ fight for justice. Tó bá bí ìyá Mohbad nígbà á ní pé kọ́ lọ yanjú ẹ̀ nílé ló máa ń sọ. Ẹ jẹ́ ká lọ yanjú ẹ̀ nílé ló máa ń sọ kò ní sọ pé ẹ jẹ́ ká jà fún justice. Ẹ fi wálé ẹ jẹ́ ká lọ yanjú ẹ̀ nílé. Gbogbo pé don't let ṣẹ́rí mistake tọ́wọ̀n èèyàn ṣe ń gbà yẹn ni pé àṣírí jòsí ò bá ti tú tipẹ́ àṣírí yẹn ò bá ti tú tipẹ́ ká ní wọ́n allow ìgbà tá à ń push sókè ẹ jẹ́ kí ìyá àti bàbá ẹ̀kọ́ parí kí wọ́n fight for justice. Ṣé fipá àṣírí yẹn ò ní tú ni? Àwọn ọmọ ẹni tó ń dí justice lọ́wọ́ náà méjèèjì náà ṣé jòsí fẹ́ fi justice fi pawó ni àbí ìyá fẹ́ fi justice fi ó fẹ́ da gbogbo ẹ̀rù àti mọ̀ ń gbà yẹn. But people came for us, came for my hair. What is Sam Jojo pushing? Kìnìkọ kòkó bàbá aṣáṣùn. Àṣírí ti máa tú ti pẹ́. Bó jẹ́ ọ̀rọ̀ owó yìí náà ni a ti dájà wọ́n lẹ̀. Bó jẹ́ jòsí ló máa accuse ìyá jòsí pé ìyá Mohbad pé oko báyìí jẹ́ wọ́n sọ báyìí fún kò sọ síta. Àṣírí ti máa tú. But because Josie also is a greedy man. Mo sọ fún pé àtìgbà tó ti ra mọ́tò sẹ́, ó máa ń gbéga sókè ládùúgbò ni. Nígbà tí ó dẹ̀ ti ó máa ń gara ni ó máa ń gara àní tẹ bá rí láńlọ́ọ̀dù kan ládùúgbò ẹ̀ wá sọ sítórì ẹ̀ fún yín láńlọ́ọ̀dù kan ẹ mọ̀ pé ọ̀hún láàrú tí ẹ pé bàtà ẹ̀jọ́ ní mọ́tò tẹ̀jọ́ ní kankan yẹn tẹ̀jọ́ máa ń wà tẹ̀yìn wá níbi ìgbà tó ní kankan tẹ̀jọ́ máa ń wà tó wá di pé orí yẹn kò yẹ yín tó wà kí n kiri dáadáa mọ́. ó tún láìpẹ́ kó máa ṣe Sami Jojo tún láìpẹ́ kó máa ní ẹ ṣáà mọ̀ pé kápẹ́ńtà lèmi kó máa fìyẹn wá sí parties lọ́dọ̀ àwọn èèyàn ẹ ṣáà mọ̀ pé kápẹ́ńtà lè kápẹ́ńtà tó ń kọ́ tó ń pawó. Elisuru ṣé kápẹ́ńtà ń gba 100 million ni ṣé kápẹ́ńtà ń gba 200 million ni. ẹ má mà dáhùn ó sọ kápẹ́ńtà di iṣẹ́ ilébi. ṣé kápẹ́ńtà ń gba contract 50 million ni tí bàbá yẹn bá ṣe eré dáadáa ẹ̀gbọ́n bàbá. Tálùbáríkà bá gorí iṣẹ́ èèyàn. So Yorùbá ni Matilda come up Matilda Matilde come up please. So gbogbo a ti bẹ̀rẹ̀. Nẹ́tíwọ̀kì Sami Jojo tún ti bẹ̀rẹ̀. Now olówó pọ̀rọ̀ kù. Continue on Anderson Drive for 3 kilometers. Tani yẹn ẹ sọ̀rọ̀. Mo ń gbọ́ gbogbo everybody ń sọ náà lábẹ́lẹ̀. All right. Big. Big 77.
Giant Foundation ẹ bá mi dá lọ́ọ̀fù bolẹ̀ fún ìjáyà wọn ìtọ́ ọmọ tó ń já wọn láyà ìjáyà wọn òun lórí burúkú àwọn aláyé bàjẹ́ ẹ rò pé mo máa drag ìyá yín máa kọ́ yín ní fracas. ẹ jẹ́ ká ṣe fún wọn ní woro sí woro àfọ fún wọn mọ́. fracas bá mute jọ máa kọ́ yín ní fracas ẹ mọ̀ pé inú fracas lèmi ti wà ní I'm fracas born kí n tó wá sínú justice ẹ rò pé ẹ lè drag mi tó dé pé ó lè wọnú ẹ̀jẹ̀ mi sórí tí n bá ṣàṣírí sí yín lọ́wọ́ lẹ lè gẹ́tì mi màá train ní ní fracas àti ṣe láàrin mi àti yín àti sọ di fracas tó ti di horo fracas là ń ṣe gbogbo wa àti olórí burúkú kọfí yẹn tó máa làbò mọ́lẹ̀ yẹn fracas lẹ́fúrúbọ̀ ẹ̀ ṣe justice o torí tẹ́ bá lọ rò ó pé ẹ̀ ṣe justice irọ́ lẹ̀ ń pa o fracas là ń ṣe at the moment àwa justice à ń báyé justice yẹn jẹ́ à ń báyé ẹ̀ jẹ́ ni tẹ́ bá lọ rò pé ẹ̀ ń wá justice ẹ̀ ṣe gbá ẹ̀ ṣàwò fracas là ń ṣe o mo dẹ̀ rí pé iná dẹ̀ láìkẹ́ ẹ jẹ́ kájọ máa ṣe fúnra wa tó bá ṣe kinní yẹn fún màá ṣe fún ẹ tún lọ ṣe ṣó lóru kẹ lọ ṣe ṣó lóru kẹ lọ gángọ ìyá yín bàbá yín wọ́n máa pọ́kọ bàbá alákù bàbá yín ò lè dá mi dúró alọ́ba ló máa jẹ̀yà ẹ̀ alọ́ba ló máa feel the heat kò lè rí owó gbà lórí ìkànnì ìmọ̀ tó bá owó ẹ dáràn owó 70 million ó tó wá ṣe ẹjọ́ tá àìtí ìdè court ẹ wà ń corona inquest ẹ ti náwó tán ẹ wà ń corona inquest ẹ tí ìdè court ẹ ti náwó tán ẹ tún fẹ́ wá gbowó mi tẹ́ ẹ tí ìdè court ẹ wà ní corona inquest ẹ ti náwó tán onínàkúnà ni ọmọ onínàkúnà ni oníjẹkújẹ aláìmoore aláìlálùbáríkà nìyí olórí burúkú aláyé bàjẹ́ tún nìyí ẹ ti ya wèrè ẹ tí ìdè high court ẹ ti náwó 70 million tán ẹ tún respect kí àwọn èèyàn tó lọ mo fẹ́ wò bóyá ẹ̀dín lójú tì bóyá ẹ tún máa gbá káǹtì síta pẹ́fẹ́ gbowó màá tún wò á jẹ́ pé abaniláyéjá ni ẹ fẹ́ bà ayé àwọn èèyàn jẹ́ lọ́nà torí òkú Mohbad aláyé bàjẹ́ ni tó bá bí yín dá kẹ́ tún gbá káǹtì síta pẹ́fẹ́ gbowó màá wo nǹkan tẹ́ fẹ́ fowó ṣe ládùúró owó tẹ́ gbà lórí pláfọ́ọ̀mù yìí àbí owó tẹ́ gbà lórí pláfọ́ọ̀mù kan ló lọ yìí ẹ mọ tẹ́ gbà ń bì báyìí orí ti burú yes. Jọ fún wa lórí orí tó ṣe yẹ fún wa lórí ẹ. Ó jẹ fún orí sí ká fún orí sí. All right. Ẹ ti ń ṣe eré o ẹ mọ mẹmẹ ẹ máa tó mọ mẹmẹmẹ. Ó ti set ó ti di woro sí woro. Ẹ mọ mẹmẹ. Àdáwó kọ̀ọ̀kan mọ́ báyìí. Àdáwó kọ̀ọ̀kan mọ́. Bèbí ti ṣẹ́jú. Ẹ wá wáyé àfi ibi ṣó lóore. Ẹ wá wáyé àfi ibi ṣó lóore. Ẹni tí ò lè dúpẹ́ lọ́wọ́ èèyàn. Kí ló fẹ́ fi ṣe dúpẹ́ fọ́lọ́ tó dára gan-an? Ẹ wá wáyé àfi ibi ṣó lóore. Ẹ wá wáyé àfi ibi ṣó lóore. Ẹni tí ò lè dúpẹ́ lọ́wọ́ èèyàn. Kí ló fẹ́ fi ṣe dúpẹ́ fọ́lọ́ tó dára gan-an? Ẹ wá wáyé àfi ibi ṣó lóore. Ẹ wá wáyé àfi ibi ṣó lóore. Ẹni tí ò lè dúpẹ́ lọ́wọ́ èèyàn. Ẹni tí ò lè dúpẹ́ lọ́wọ́ èèyàn. Kí ló fẹ́ fi ṣe dúpẹ́ fọ́lọ́ tó dà gan-an? Ẹ wá wáyé àfi ibi ṣó lóore. Ẹ wá wáyé àfi ibi ṣó lóore. Ẹni tí ò lè dúpẹ́ lọ́wọ́ èèyàn. Kí ló fẹ́ fi ṣe dúpẹ́ fọ́lọ́ tó dà gan-an? Ọlọ́run tó dá wa kò béèrè ohun méjì lọ́wọ́ wa tó jọ fẹ́ wípé ká máa ṣe fún wípé tá a bá ti ń ṣe gbogbo ohun tá a fẹ́ o máa ṣe fún wa. Kí ló wá ṣe wọ ìwọ ọmọ Àdámọ̀ tá a ṣoore fún tó lè dúpẹ́ oore tó ṣe fún ẹ. Májò dìgbà tó gbábọ́ kó tó wá mọ rírì oore tó lọ ṣe fún ẹ. Ẹ wá wáyé àfi ibi ṣó lóore. Ẹ wá wáyé àfi ibi ṣó lóore. Ẹni tí ò lè dúpẹ́ lọ́wọ́ èèyàn, kí ló fẹ́ fi ṣe dúpẹ́ fọ́lọ́ tó dà gan-an? Ẹ wá wáyé aláìmoore òpònú tó ṣe bóun mà lọ lọ́gbọ́n. Gbogbo gbìyànjú tá a ṣe nínú ayé ẹ̀ o. Ìwé tánú ẹ̀ lọ́jọ́ já padà sí bàbá. Oore gbà
ṣoré gbàgbé láti sọ olùṣọ́fẹ́ gbọ́. Èmi ò sí nínú ẹ̀ má fi mí gbọ́rọ̀ sọ. Ẹ wá wá yí aláìmoore òpònú tó ṣe bòun mà lọ lọ́gbọ́n o. Gbogbo gbìyànjú tá a ṣe nínú ayé ẹ̀ o. Ìwé dáná ẹ̀ lọ́jọ́jọ́ padà sí pàdó. Orí gbà ṣoré gbàgbé láti sọ olùṣọ́fẹ́ gbọ́. Èmi ò sí nínú ẹ̀ má fi mí gbọ́rọ̀ sọ. Kí tó dáwọ́lé náà ti jí ìsìn ìkórè tí mo fẹ́ ṣe ò lọ́pẹ́ nú. Èmi ò gbàgbọ́ mo ṣe tọ́lọ́ ní kì í ṣe. Torí mi ò rí ẹgbẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó rí. Àfìdí ṣólóore wọn wá sọ yín lẹ́sàn. Pẹ̀láwọ̀ fún ìtẹ́jọ́ ọmọ pamọ́ fọ́. Kí tó dáwọ́lé náà ti jí ìsìn ìkórè tí mo fẹ́ ṣe ò lọ́pẹ́ nú. Èmi ò gbàgbọ́ mo ṣe tọ́lọ́ ní kì í ṣe. Torí mi ò rí ẹgbẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó rí. Àfìdí ṣólóore wọn wá sọ yín lẹ́sàn. Pẹ̀láwọ̀ fún ìtẹ́jọ́ ọmọ pamọ́ fọ́. Àwọn ọmọ olóore òkun ní kì í sọfìn. Tí gbogbo kòtò tí ròyìn bá bẹ̀rẹ̀ o. Ìyẹn rojọ́ ní rẹ́ẹ̀dì pẹ̀lú ọ̀la. Kò já wa kulẹ̀ ó mọ́ làwa tó pọ̀ sí. Ìgbà tá ò ṣàkóso tó jẹ́ kókòrè àṣẹ. Má padà bí kódà fẹ̀yìn èèyàn bí. Má padà bí kódà fẹ̀yìn èèyàn ibi. Má padà bí kódà fẹ̀yìn èèyàn ibi. Àtọ̀dá tó bá rọjọ́ mi tó sọ̀rọ̀ wa lẹ́yìn. Má padà bí kódà fẹ̀yìn èèyàn ibi. Àtọ̀dá tó bá rọjọ́ mi tó sọ̀rọ̀ wa lẹ́yìn sẹ̀. Má padà bí kódà fẹ̀yìn èèyàn ibi. Àwọn tàṣe lóore tí wọ́n fi bí ṣú wa. Ọlọ́run òkun kún sún. Ọlọ́run òkun bí ìmọ̀. Ó bí ẹ̀san sílẹ̀. Ìgbà tí ẹ̀san bá wá dé. Wọ́n wá sọ pé òkun ni àdàbí jájòkun lọ. Orí mi dàkún bà mí, má jẹ́ ṣoore ṣe. Ẹ̀dá mi dàkún bà mí, má jẹ́ ṣoore ṣe. Àwọn tàṣe lóore tí wọ́n fi bí ṣú wa. Ọlọ́run òkun kún sún. Ọlọ́run òkun bí ìmọ̀. Ó bí ẹ̀san sílẹ̀. Ìgbà tí ẹ̀san bá wá dé. Wọ́n wá sọ pé òkun ni àdàbí jájòkun lọ. Orí mi dàkún bà mí, má jẹ́ ṣoore ṣe. Ẹ̀dá mi dàkún bà mí, má jẹ́ ṣoore ṣe. Orí mi dàkún bà mí, má jẹ́ ṣoore ṣe. Ẹ̀dá mi dàkún bà mí, má jẹ́ ṣoore ṣe. Yẹn láti àtúndá tún gbá. Ẹ fẹ́ kú. Olórí ẹbí. Orin revival yìí dùn gan-an. Orin ìsọjí leléyìí o. Àwọn màláìkà ló gbé wa. Bẹ́ẹ̀ni. Àwọn màláìkà ló yẹ mí. Ó mọ̀ pé orin ẹ̀mí ni. Orin ẹ̀mí ni, orin revival ni. Orin ẹ̀mí ni. Àwọn màláìkà ló gbé wá fèmí náà. Mr. Lati, ìgbà wo làwọn màláìkà gbélé wá bá yín? Òru mọ́jú àárọ̀ yìí náà gbé wá. Orin ẹ̀mí ni. Àwọn màláìkà yẹn ìgbà tó gbé wá Korean service wo ló lù? Ṣé UPS ló ní? Ṣé fẹ́ bọ́ ṣe ń bá mi lẹ́mọ̀ pé ilé agodo ni mo wà. Ilé agodo ni mo wà tó bá ti gbé wá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n lò bẹ́ẹ̀. Lẹ́yìn kí n ṣáná sí loud. Báyìí láti èmi àti máa ń ṣe fún bàbá o. Èmi àti máa ń ṣe fún bàbá Bọ̀hálà àti a máa ṣorí fún wọn, a máa ṣe tíráàkì ẹ̀yọ̀ kan. Èmi ò tiẹ̀ ní sí lórí fún bàbá ṣorí fún bàbá yìí. Prince kí ló ń sọ yìí? Àná aṣorí revival ò ní wọ́n ṣorí fún bàbá. Ẹ bá àwọn àtàkùn. Orí pátákùpà àti orí igi ewédú ni. Wọ́n fẹ́ a máa ṣe fún bàbá. Wọ́n bírèdì sálẹ̀ máa bọ̀ lókè gbogbo ẹni tó ń fẹ́ kí wọ́n máa rí wọn pẹ̀lú mi. Mo sí pẹ̀sìdò. Ẹ sáré sọ̀rọ̀ kí n bọ́lẹ̀ kí n lè wọlé. Ìjọ èmi kàn gòkè mo wá bèrè kid boss ni o. Mo bí fún wọn bí mi. Ṣé wọn òkè yẹn? Ó wà ó ṣẹ̀kún mi báyìí. Ó òkè àmì mi bá wọn. Kid boss gallant ó tó jà rẹ̀. Mo stand gidigba. Ó tó jà no. Ó fò gan ní káwọn gan máa dà sí pé ó máa handle ẹ̀. Ó bẹ̀rẹ̀ dà. Ó kàwé lọ́pọlọ so ó mọ bó ṣe lè handle things. Ẹ ṣe gan ma. Mo kí gbogbo lè yẹ sà. Thank you ma. Yes sir. God break the silence. Òun dà ẹ bá ń wọ bí bọ́ọ̀yì béèrè àwọn ya sọ̀rọ̀. Wọ́n gbé ọ̀fẹ́ gbé orin ẹ̀ wá ni kò yé wọn. Mo ní bèbí ti ṣẹ́jú. Á dá fún ẹ bẹ́ẹ̀ ọ̀fẹ́ ló gbé wá. Wọ́n gbé ọ̀fẹ́ gbé àfìgbà tí wọ́n push until when they push olórí ẹbí to the wall they pushed it to the wall right isn't it? They pushed it. Wọ́n sọ pé don't push me to the wall. Why did you push me to the wall? Wàá kọjú sí ẹ.
Adé ṣọwọ́ jẹ́. Bàbá wọn àwọn yẹn ò lóhùn tó yín rárá. Èyí tẹ́kọ̀ ọ̀rá àyè lásán. Ìsọ ti ń bọ̀ nìwọ̀. Bóyá kẹ́ra. Ẹ má lọ bá Bíláṣí lọ. Ọbí rí pláfọ́ọ̀mù ibi wo èèyàn 800 má ṣì ń wò mí kẹ́ ẹ̀ẹ́dẹ̀ tí ibi wo. Ẹ̀mí wọn gbé kí ló fẹ́ fi ibi wo. Bàbá wọn sí mẹ́rin ara àwọn èèyàn sí mẹ́rin. Wọ́n dẹ̀ lè ṣe common stream every day wọ́n lè miss mi tì. Ẹ̀gbọ́n onígbàdúrà kí n kú o. Bàbá òótọ́ tí Sàmì Jòjò sọ fún yín bẹ̀ yẹn nípa àkókò lọ sin òkú yẹn. The truth of the matter is this. Wọ́n ti ṣe first toxicology, second one, autopsy, whatever. There is no room for any third one, number one. Number two, government ti release the body ti pẹ́. Kò sí ní ọwọ́ government mọ́. Òótọ́ tí gbogbo yẹn mọ̀ láti yọ ẹni yẹn. The government. Ìmímọ̀ break the silence ìmímọ̀ yẹn pé government nígbà tí wọ́n ti ṣe autopsy yẹn tó ti hand over ẹ̀ fún wa tá a dẹ̀ ti sọ pé kò tẹ́ wa lọ́rùn ìgbà yẹn ni government ti yọwọ́ náà ti hand over. So for any reason tí ó bá dá òkú yẹn dúró is not for anything whatsoever because wọ́n ti ṣe. Ẹ má rò pé gbogbo break the silence wọ́n rò pé gbogbo ìgbà tí mò ń ṣe kíní ẹ̀mí ò lọ́pọlọ lèmi náà ṣe ń fojú fòdá pé mi ò fẹ́ fi bàbá Mohbad mi ìfẹ́ sọ sí búlì mi ìfẹ́ sọ sí ọ́ndà. Kò yé wọn ni ọ̀rọ̀ bóyá ẹ̀gọ́ jẹ fún wọn. Ni lèmi náà ṣe ń fojú fo many things tó ń ṣe. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ gọ̀jẹ̀ fún wọn ni wọn kó má bọ̀ jẹ́. Mi ò fẹ́ jẹ́ kó drag bàbá Mohbad mo máa ń sọ mo máa ń protect máa yẹn àfìgbà tó kàbùkù. Ó dàbí àwọn tó ń tẹran lágége. Ẹ wo bí kọ́lọ̀ darí jiyàn tẹ bá wo gbogbo bàbá yẹn gan lẹ́lí stage bó ṣe rí kọ́lọ̀ yẹn kí ọkọ̀ ṣọ̀rọ̀ sọ ni. Ó ti bọ̀ kókó bẹ̀ ni pé there is no reason for holding the body now because whatever the case may be, ẹ wò gbà tó ti issue pé kọ́lọ̀ ṣe DNA, ẹ wò gbà tó ti ṣe toxicology. Can you imagine ta ló yẹ kó ṣe fast tó bá pé wọ́n wájọ́ sí ìpìtọ́. DNA ò le tó yìí. Bàbá DNA ò le tó yìí. Ó dà ẹtú ẹ̀ka. Olùkẹ́ mi ò ṣe mi iṣẹ́ fún ìyàwó mi náà mo ṣe fáwọn ọmọ mi mo ní certificate ẹ̀ ń bí báyìí. Bàbá lọ ṣe fún visa ẹ má tẹ̀ lọ jìnnà ó ń ṣe fún visa. Visa bí kẹ́nìtà ó náwó ò lè ná 50,000 mo lẹ́lọ́jọ́ so ò lè ná 150,000 sí DNA test ní Nàìjíríà. Òun ló ṣe ń gba lọ́ọ̀yà tó gba ọgbẹ́ in a family court. Scam àwọn public. Family court tó ń ṣiṣẹ́ pé ẹ̀kọ́ máa sọ̀rọ̀ ń pa ẹ̀ ṣe pé meanwhile ẹ má tẹ̀ lọ jìnnà ẹ calculate àtìgbà àti gẹ̀ẹ́ ti lọ ṣe media tour tó lóun ti ready ẹ ti understand tó lóun ti ready sísìn kí ló dá dúró so the fact remains that. ẹ máa wo wọn fẹ́ fi DNA test náà kó lọ wọn lè ní 32 million làwọn tún ṣe DNA test o bàbá yín gbé price iye tó ń ṣe DNA test ní United Kingdom gan tó bá fẹ́ ṣe United Kingdom ó lè ná 300 euro ó lè ná 300 euro kó o fẹ́ ṣe láti Nàìjíríà kó o ṣe ní United Kingdom ó lè ná 300 euro. Bàbá ẹ lọ fọkàn balẹ̀ ìṣúná ẹ wo bí ṣé kí n sọ tọkàn fún yín ilẹ̀ máa tó ń bọ́ bá ogun wọn láìpẹ́ yìí ẹ máa jèrè ọ̀rọ̀ lára gbogbo wọn àṣírí gbogbo wọn máa tú very shortly ẹ̀yin lẹ máa padà jáwé olúborí ẹ máa jèrè ọ̀rọ̀ lára wọn bẹ́ẹ̀ ṣe fún wọn jẹ́ yìí kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ o but I can tell you for free láìpẹ́ láì jìnnà very shortly you will see ẹ rí i pé wọn ò sí mbẹ̀ ara so if they choose to make peace with you èmi ò ní kí ẹ má bàa wọn ṣe peace o but pé kọ́ máa decide pé ru yín. ẹ̀yin tẹ́ wà ní UK èèlò rẹ gọgù ẹ lórí ẹ kọ́kọ́ sáré bá mi lọ sí orí gọgù yín kẹ́ táìpù DNA test kit how much is it lórí gọgù £500 máa gbé different price wá fún yóò lè gbé 150. báyọ̀ mi ti gọgù already ó ní £500 ni. ẹ ti get ṣẹ́rí wípé o fẹ́ ṣe fún wa nìyẹn tó bá fẹ́ ṣe oríṣi mẹ́ta ló wà sí mẹ́rin wípé o bá fẹ́ ṣe fún wa lo ná 500 euro ṣe ti rí òun ni ọlá glory ni ṣé o ti rí 350 euro £50 to 500 kò wọ 1,000 euro kò wọ 1,000 euro ẹ máa rí iye bíìlì tó máa tún mú wá fún DNA test wọ́n lè ní 10 billion àwọn ṣe wọ́n ṣàn ṣòwò lówó yamayama wọ́n ṣolówó kúmọkúmọ. gbogbo èèyàn kan phone forensic èyí tó mi fẹ́ béèrè ni pé kí ló dé tí wọ́n apply for phone forensic ní corona court gbàtọ̀ tí wàá mẹ́la kí ló dé tí wọ́n apply fún.
ìyẹn lè fẹ́ bèrè lọ ìtẹ̀wálé wẹ́ kí ló tó apply fún because it's easier for them to apply for phone forensic tó bá jẹ́ pé wọ́n sọ pé kò sí CCTV nílé Mohbad kò kú lọ́nà lẹ́wọ̀ kí ló tó apply for so that they will know whether lábẹ́ bó tilẹ̀ kò rí Mohbad o nǹkan báyìí ló wà nù archive ẹ̀ o ṣàlùkù wọ́n dẹ̀ ní àwọn kan tó store ó dẹ̀ ti evidence pé nǹkan wà lórí fóònù ẹ̀ tó store so kí ló tó apply for almost 2 years. Mr. Yomi 1 minute jàre jẹ́ mi sáré dáná. Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ Mr. Yomi ni. Mo mọ̀ pé nítorí question lẹ ṣe. Mr. Yomi ṣé mọ̀ pé wọ́n ní pé wọ́n bá oríṣiríṣi oògùn kan tó bà gbogbo bọ́ọ̀dì tó bà gbogbo ẹ̀jẹ̀. Ṣé chemical not oògùn chemical. Chemical yẹn tí ó lè jẹ́ kí ṣé DNA ní kò ní fi come conclusive. Ìkan náà ni gbogbo ẹ̀ the same result. Ẹ̀jẹ̀ tí wàá bèrè tán ṣé ẹ̀ fi pé kọ́ lọ sí òkú yẹn kó mú bàbá Mohbad àti ìyá Mohbad kó gba sample lára wọn kó fi ṣe DNA. Kò ṣeé ṣe bẹ́ẹ̀ kò ṣeé ṣe. Pàtó ní kẹ́míkà ti bà bọ́ọ̀dì jẹ́ wọ́n lè rí nǹkankan. Kọ́ máa lọ sọmọ yẹn ní inconclusive child ìyẹn ló máa wọ́n ti jó. Inconclusive child. Everybody please on our power tap. Wọ́n sì lè lo irun power tap ẹ jọ. Another part of the body. Táwọn lè lórun Mohbad. Ṣọ́ọ́tì fani. Ẹ gbọ́ number 1 nígbà tá a bẹ̀rẹ̀ kéèsì yìí wọ́n ní wọ́n fa irun Mohbad. Ó wà tí wù padà. Tó òkú ṣe máa ń wurun ni Yomi tún ti dé o Yomi tó kàwé tún ti dé o. Ṣókùn tó mímọ́ ni. Bọ́dá Yomi. Wọ́n láti ẹ máa gbọ́ kò sí bó ṣe fẹ́ rí strand ó máa yìí wà bẹ́ẹ̀ díẹ̀ ṣọ́. Gànìgé wọ́n ní wọ́n ti da kẹ́míkà bóyá ọ̀rọ̀ wọn bó tọ́ wọ́n ní wọ́n ti da kẹ́míkà sí bọ̀bọ́ yẹn látòrí désàlẹ̀. Kẹ́míkà yẹn ló ń ṣe inconclusive. Ẹ fẹ́ ṣàfẹ́ pa àbá Mohbad. Ẹ fẹ́ kó. Gbàtẹ́ yìí ní pé òkú máa ń mú un padà. Bẹ́ẹ̀ ni sọ ṣé wúru pé kó jábẹ́ afro ni mo sọ ni. Ẹ̀yin lẹ dálẹ̀ o. Báyọ̀ mi. Ẹ má bínú sá. Báyọ̀ mi. Ẹ jọ orin revival orí platform yìí ti jáde báwa ṣe promote orin revival ti yín ẹ jọ báwa promote orin revival ti wa o. Rárá tí ọlọ́wọ́ ẹ kí àwọn bú ipa èèyàn ẹ mọ tó kọ́ dùn mí jù ní pé kí gbogbo everybody tó já tètè gbọ́rọ̀ sí mi lẹ́nu wọ́n pẹ́ gbogbo yìí tó já gan. Má fi wá ṣe yẹ̀yẹ́ Yomi o mi láìkẹ́ ọ má fi wá ṣe yẹ̀yẹ́ o. Ara ń kọ́ wá lọ́wọ́ yìí o. Ẹ̀wẹ̀ tó dùn mí jù fún ẹ̀wẹ̀ tó ara kọjú yìí lọ Bukky yẹn kò bọ́ bó ṣe lè pè yín pé bọ̀dà láti ẹjọ́ dáríjì mi bó ti rọ́ọ̀lù kò bọ́ bó ṣe lè pè yín. Ìyẹn máa ń wojú ló máa wà lórí show mi báyìí bó ṣe ń wà yẹn o. Òun náà kò ní jáde tẹ́ bá fẹ́ kó jáde kò ní jáde. Ẹni tó lọ́rọ̀ làwọn kàwé àwọn ọ̀sọ́bí tó ti ṣe tẹ́sì láti jọjọ́ ìfún ọ. Wọ́n tó sọ fún wọn. Onígbà tó wù kó kiri fún bàbá. Wọ́n lè sọ fún Bukky. Wọ́n mọ̀ pé Bukky ń bọ̀ ń ta straight away ó ń bọ̀ wá. Ìyẹn Bukky máa lò yẹn as a scapegoat láti fi sá lọ. Ó máa lò yẹn opportunity yẹn rí pé ẹ mọ̀ tí Bukky yẹn sọ ní tó kọ́ mílẹ̀ rí. Tí bá gbọ́ kiri ẹ̀ máa ń dárẹ́ rí. Máa gbọ́ wo last time tó jáde ó wò pé kí ló ń fẹ́ wá sọ fún public o voice note tó ti ní lọ́wọ́ láti jọjọ́ yìí ó yà play fún public ó fi wá sympathies lọ́dọ̀ àwọn sport ó yà ní jẹ́ kóun bí a play voice note kóun fi cover up ó play kíní yẹn ó fi cover up lálẹ́ ọjọ́ yìí. Fúra bí tára ti ní tó ti sọ̀rọ̀ kọ́ ibi ara sí ni olórí ẹbí o kọ́ ibi ara síbi tára ti ní tó ti sọ̀rọ̀ ó ní mo fún bàbá ní voice mo tún sẹ́ni kìíní sọ̀rọ̀ bàbá ní máa lọ wá àdírẹ́sì báwo mà àdírẹ́sì ẹni tó sọ̀rọ̀ voice note ó ló sọ pé ṣé mi tí mo wà ní London ni bàbá yìí lọ wá àdírẹ́sì. Wọ́n dẹ̀ ṣe the same thing fẹ́yìn náà ṣe rántí. Ó ní ló ṣe ń dùn sẹ́ẹ̀ kò sí èyí. Kí wá ni kí Yomi ṣe. Òun ló ṣe ẹbẹ̀ làṣírí ẹ ti tún lówó báyìí pé mo dẹ̀ rọ́ọ̀lù olórí ẹbí mo dẹ̀ ti bú ẹ̀gbọ́n yẹn so tó bá bẹ̀yìn kọ̀rọ̀ olórí ẹbí ẹ sọ fún pé ẹ ní sọ síta bọ̀ ẹ máa jẹ́ ká mọ̀ pé ẹ ní sọ síta kó wá bẹ̀yìn because ó máa padà wá bẹ̀yìn torí ẹ̀yin ló yìí fojú jọ. Anybody máa bẹ̀ mí. Gbogbo àwọn tó lọ tó pẹ̀lú ẹ̀ kò fojú jọ wọ́n.
adìyẹ náà bí ṣe máa ń pọnlé lórí platform ìyẹn Bukky Jesse yẹn mi ò fẹ́ káṣírí ẹ̀ tú sí mi lọ́wọ́ kò yá kéjé mi ni màá máa tú àṣírí Bukky Jesse pé kí n jẹ́ kí gbogbo ayé mọ̀ páyé Bukky Jesse bàjẹ́ kí n jẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tó tara Bukky Jesse ti bàjẹ́ ó ti dòbu Bukky Jesse eyín nìkan ló kù fún eyín nìkan ló kù eyín wàǹgà tó gbé eyín sámúgà yẹn bóyá máa wá eyín sábọ́ nìyẹn wà yí sá ó ti sá lọ sìn ó mọ bóyá máa ń sá lọ mọ́ ọ lọ́wọ́ tó bá máa tún jáde báyìí tó bá fẹ́ wá kókó ó lè jáde lóru ó lè jóru ló máa bọ́ta àbí kó bọ́ta láàárọ̀. Mr. Lati inú justice for Mohbad náà ló ti fix eyín yẹn náà ṣé kò ṣe eyín yẹn nínú justice for Mohbad. owó wọ́n tún tẹ́yìn ṣe wọ́n tún eyín ṣe nínú justice. ó tún kílẹ̀ ń sọ ẹ̀ wọ́n tẹ́yìn ṣe ẹ mọ̀ pé kí yẹn wọ́n ẹ mọ̀ pé ojú Mohbad rí tó ojú Mohbad má rí tó. orí ẹ̀ jẹ́ ìyá mi tí wọ́n wà ìwọ náà. Mr. Lati eyín tí Bukky ṣe yẹn ẹ mọ̀ pé wọ́n ẹ mọ̀ pé kí ni yẹn wọ́n. tèmi lè fẹ́ sọ fún ni eyín bíi 1,000 plus. oṣù ó kékeré náà ṣe kó bá lọ 1,300 euro lẹ́yìn yẹn bó ṣe wà yẹn. òun fẹ́ blow cake fire bóyá candle fire orí kéèkì. wàhálà tí ẹ sọ pé tó bá ṣe birthday cake fún kó bá lọ blow candle orí kéèkì o kéyìn má fòyọ o kó dẹ̀ rọra máa kíìsì o. àwọn máa kì í bọ̀ ni. mo kú. a máa yọ ó lè yọ ó wà removable eyín Bukky Jesse ṣe yọ. Jésù. àwọn olórí burúkú ẹ̀yin lẹ kọ̀ sí ẹ o ẹ̀yin lẹ drag mi ẹ bá ti drag mi báyìí mi náà yà mú bàbá Mohbad máa yà wọ sí abẹ́ máa yà máa kì í bẹ́ńdẹ́ máa sọ̀tàn lé ayé ẹ̀ fún mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni o mo ṣe mẹ́yẹ bọ̀ mi ò tí ì dé tán o tí n bá dé tán orí platform yìí wàhálà agbóná máa yé bàbá Mohbad gan máa regret kóhùn délé mi rí ṣé bàbá Mohbad sọ fún yín pé ilé mi ló lọ ni ilé mi níbi tó lọ yànnà kó kọ pé kó lọ gbé wọn bẹ̀rẹ̀ àwọn ilé mi ni èmi mo nílé àbẹ̀rù pé mo kéré náà ilé tí mo ṣe studio sí èmi mo nílé ilé mi. ayé màjì. àbórò pé bóyá mo gbé sájò ni àbójú ọmọ ìkéré gan ló tẹ̀ tún fi ń wò mí. ayé màjì. ẹrù mi ò bá ni. a máa mọ lára. ẹni àbára kan fi ra àtùpà tó lóun àjìtàn náà wò. wọ́tá rò pé olóhùn star gbogbo wa bẹ́ síta àni oníkàgbà ẹ̀ gbogbo wa bẹ́ síta wá. àwọn wo níwájú àwọn ta ni pẹ̀lú àwọn ta ni pẹ̀lú àwọn wo ẹ ní sóríire bàbá yín gan ò ní balẹ̀ lórí ọmọ ẹ̀gán ọkàn ò ní balẹ̀ bóyá mi mo bá yé ẹ̀jẹ̀ ni. báyìí máa jẹ́ kọrin o máa kọrin ṣéèdì àwọn tó ń bẹ raise the fund publicly irú òfòkànbalẹ̀ wo ni. àjọ máa kọrin ni tó bá kọrin máa kọrin èmi náà mo rin kan. àwọn tó wà tó sọpọ̀ lọ́wọ́ ẹ bá mi bí wọn àwọn tí bàbá sátọ̀ èló ni wọ́n dá nínú fọ́ọ̀mù lórí kọfí wọn dá €1 lórí ọ̀dọ̀ kọfí yẹn kọfí gbowó bàtà ń gbowó yẹn káàkiri olórí burúkú kọfí yẹn ò bá wa dá sí o kò dá sí wọn gba €1 lórí pláfọ́ọ̀mù ẹ̀ €1 báyìí wọn gbà lórí pláfọ́ọ̀mù ẹ̀. bí ara wọn balẹ̀. €1 báyìí wọn gbà lórí pláfọ́ọ̀mù wèrè kọfí yẹn wèrè olóbò gèlètè tó ní dọ̀tí oníkélẹ̀g àwọn onífàgọ́ ló jẹ́ ká mọ̀ pé oníkélẹ̀g mi mọ̀ pẹ́sẹ̀ ti lọ́kọjá. ìṣòwò máa yẹn ò lè bọ́ sí. abẹ́ tó máa ti papọ̀ papọ̀ ni bó ṣe ní kélẹ̀g yẹn abẹ́ máa ti papọ̀ papọ̀ abẹ́ máa lẹ̀ pọ̀ alábẹ́ rúnrún because abẹ́ ti máa lẹ̀ pọ̀ atẹ́gùn ò lè fẹ́ wọlé òbú ẹ̀ máa rùn ni. Jésù olórí ẹbí. ó máa bú ṣíì ni nítorí ló ṣe máa móbò yẹn á tún sojú òbò yẹn á tún sojú ẹ̀ délẹ̀ á jókòó lè mọ́lẹ̀ báwo ló ní kó atẹ́gùn ṣe fẹ́ wọlé. Jésù ikọ́ ti bàjẹ́ o Jésù. ẹnẹ béèrè tó bẹ́ẹ̀ ẹ mọ̀ pé fracas èmi mọ̀ nípa fracas dáadáa mo mọ̀ nú bẹ́ẹ̀ ẹ lọ béèrè lọ́wọ́ ìyá yín tó yá yín bẹ́ẹ̀ a ṣe ní bàbá yín bẹ́ẹ̀ ṣe ní bàbá lẹ níyà ìyá adé tó tún lè ròyìn mi fún yín tó lè sọ mi pa mi fún yín lọ bèrè mi lọ́wọ́ tó kú bá Abọ́dẹrìn Estabod lọ bèrè mi lọ́wọ́ ẹ lọ kọjá lọ kẹ lọ bèrè mi lọ́wọ́ ẹ ikú òjijì pa yín ní kọ̀ọ̀kan ẹ ní sóríire. so olórí ẹbí o. ta. so láti gbogbo ẹ máa ti lọ́pọ̀ báyìí.
ó ti lọ́pọ̀ ó ti lẹ̀pọ̀ ní kò lọ́pọ̀ ó máa lẹ̀pọ̀ ní oníkélẹ̀ bẹ́sẹ̀ ṣe rí ni ẹsẹ̀ rí lọ́kọjá báyìí ẹsẹ̀ lọ́pọ̀ bí ọ̀nà lọ́kọjá ni. tó tún wá sanra bàǹbà tó tún níkùn ikùn ti bojú òbò mọ́lẹ̀ ikùn báyìí ó ti bojú òbò mọ́lẹ̀ ìtọ́ tún lẹ̀pọ̀ ikùn bò mọ́lẹ̀. kí ni ká máa fi ń scan ní airport yẹn tó bá gbégbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀wọ̀n kí ta bá ti wọ́n. báwo ni atẹ́gùn ṣe fẹ́ fẹ́ sí ojú òbò. olórí ẹbí o. yí bíbù yìí ẹ̀ náìsì rárá. olórí ẹbí o. ẹ ṣe àmọ̀ téèyàn bá travel a máa ní ká wọnú machine a máa fi kí ni bí scanner sọ̀rọ̀ báyìí a máa gbé sábẹ̀ bẹ́ẹ̀ yóò máa lanú máa pariwo ni kúrúkúrúkúrúkúrúkúrú. látijọ́ ọjọ́ ìwọ̀n ń ṣe press up látijọ́ tálàgbà yìí ti ń ṣe press up kò ní mọ́sù látijọ́ tẹnẹfẹ́ bíi platform yìí wo kàkà kó wó ń increase sí everyday ó ń increase àwọn èèyàn tuntun ráwọn èèyàn tuntun tó gun panelist lónìí àwọn tí mo ti dè mọ́lẹ̀ tí mi ò jẹ́ kó sọ̀rọ̀ látijọ́ ọjọ́ yìí wọ́n ṣẹ̀ wá ń sọ̀rọ̀ sókè. ewúrẹ́ mi àfìgbà tó padà tẹ̀ ó padà lọ jẹ pákí onípákí tí ò yẹ kó jẹ ewúrẹ́. onílé léwúrẹ́. ẹ ṣé gan, thank you for my gifter, thank you to all my gifter, thank you to all my fans. ẹ̀yin tẹ́ ẹ dúró tì mí mo appreciate yín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kí platform yìí bàjẹ́ mo appreciate mo mọ̀ lórí, ẹ̀yin tẹ́ ẹ dúró sẹ́ pé olórí ẹbí ni sẹ́ẹ̀ ten type lórí comment pé olórí ẹbí ní sẹ mo appreciate yín ojú òníjọ tiwa àtijọ́ bẹ̀rẹ̀ nìyẹn owó ní kókó ẹ lo owó ní kókó. tówó ní kókó sí bẹ́ẹ̀ ni Mariam tó ti padà dé. Sàá mo ń dá yín lóhùn sùn. Ẹ káàsán sáà ṣàlàáfíà lẹ̀wà mo ti dé. Inú mi ti ẹ̀dùn, inú mi dùn fún yín gan, inú mo bá yín dúpẹ́ pé Ọlọ́run tètè ṣí ojú inú yín. Ọlọ́run dẹ̀ tí wàá bá mi ṣí tìta. Ẹ tètè mọ géèmù tán. Àwọn pípù yẹn ń play. Mo ti sọ tipẹ́ ń bì báyìí pé the best thing is they should go and bury that boy. Because wọ́n ti ń lo as an avenue to make money. Then now people tell me yìí wọn ò ní fẹ́ kí justice yẹn tán because ẹlòmíì inú wọn ò ní fẹ́ kí justice yẹn tán because ẹlòmíì inú wọn kò níṣẹ́ mọ́ láàárọ̀ ọlọ́sùn lálẹ́ lóru mi gbọ́ bí lórí òkú ọmọ 27 years ẹ ti wá sọ òkú mọ́ wọ́n ti sọ òkú mọ́ báyìí wọ́n ti sọ di an avenue of making money wọn wà níṣẹ́ kọ̀ọ̀kan mọ́ látàárọ̀ dalẹ́ ní ẹlòmíì máa ṣe show kí ló dé lórí òkú ọmọ 27 years ẹ wá sáwọn public ìdìmúgùn wọ́n bẹ̀rẹ̀ sí ń dáwó èmi ò lè dáwó rú ẹ má jẹ́ kí n tọ̀ yín o ti bá dáwó ẹgbẹ́ mo dáwó mi síbẹ̀ ni ẹsẹ̀ ní ṣọ́ọ̀bù tèmi má ti fẹ́ pé pa wọ́n because bá ṣe ń jí láàárọ̀ tí bá rántí pé wọ́n sọ pé kíní kan inconclusive bọ́dẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ tún sí ń bú àwọn èèyàn tó fún wọn lówó èpè á ti pọ̀jù bá lọ jẹ́bu lọ mépè wá fún wọn ni because I can't imagine láti almost 2 years tọmọ yẹn ti kú ẹ̀dẹ̀ wá níṣẹ́ mímọ̀ àfi kẹ́ wá láàárọ̀ Mohbad o Wùmí ló gún Mohbad pa o kíní kan ló ṣe Wùmí gún Mohbad pa ẹ̀ mọ evidence wá láti jọjọ́ yìí Liam kan ló ní Mohbad o kíní kan ló ní Mohbad ẹ̀ mú evidence wá láti jọjọ́ yìí wọ́n bẹ̀rẹ̀ sí máa wọn public ẹ bẹ̀rẹ̀ sí yí wọlé ẹ mú story mi wá lónìí ẹ mú story mi wá lọ́la ẹ bẹ̀rẹ̀ sí narrate different things. àmì fún rapida ojú àwọn èèyàn ti ń là tó bá ya yín I always say it ẹ̀sẹ̀dà kẹ́ gbé Mohbad kẹ́ gbé lọ sí museum kẹ́ máa lọ fi gbowó tàbí kẹ́ lọ mú ọmọ yẹn kẹ́ lọ sí because mi mọ̀ ọgbọ́n ìsapá láìka ọmọ yẹn justice àpárá yín lẹ̀ ń wá justice ó lé ní yín ó lé gidi 100 million on what 100 million ló ní kí ni ọtún àjọ almost 100 million rí nǹkan kan fi ṣe rí anything rí fi ṣe ogún àwọn olóògùn gbogbo àwọn tó tún wá dáwó yẹn fún yín ẹ tún wá mú igi ẹ tún wá fi ń gún wọn lójú ẹ wá ní ẹ ti ní frame lórí ọkọ ọmọ 27 years Ọlọ́run ò ní jẹ́ kí n fi kú ọmọ lókìkí Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ ní fi kú lókìkí gbogbo ẹ̀yin tẹ̀wọ̀n bá ní platform yẹn ní fi kú ọmọ lókìkí lágbára Ọlọ́run gbogbo àtúnṣe àwọn ọmọ yín bá dé aṣojú ẹ̀mí kò ní ṣe yín lágbára Ọlọ́run because I don't know mi mọ bí parent tẹ jẹ́ tó bá yẹ kí àbá gidi ní lòótọ́ bẹ ṣe ń push ní pé you are a good father and you want to lay an example of a good father you will not let this case to be like this ní jẹ́ kí case yìí ẹ̀sẹ̀ ní jẹ́ pé kó lọ báyìí ṣé o pé ní ọmọ yẹn dùn sí yín ni mi gbọ́ ní ilé ayé mi láti almost 37 years tí mo ti délé ayé yìí mi gbọ́ wípé wọ́n gbéyàn sínú ilé wọ́n ti wá mú ẹni yẹn
wọ́n tún wá wù padà mí sì gbọ́ mi. nǹkan tó wá di reason tí wọ́n ṣẹlẹ̀ orí ẹ̀ wá wù àwa àṣìbù ẹ̀. Yes now ẹ wo ọmọ yẹn sọ láti jẹjẹ. ìwà ìtàn fi lọ wú bọ̀bọ̀ yẹn wọn ò achieve anything. Bẹ́ẹ̀ sí wọ́n ní mo yáwó Mohbad ò fẹ́ ṣe DNA kò fẹ́ ṣe DNA kò fẹ́ ṣe DNA ẹ wo ìgbà tọ́mọ yẹn ti jáde how many months ago now tọ́mọ yẹn ti jáde pókè òun ti ready láti ṣe DNA tí òun gan ọmọ yẹn àgbà péyàwó yẹn náà ó ní fọ́ọ̀tì tiẹ̀ o ẹni ẹ̀fọ́tì tó bá yẹ pé gbàtọ́ tí kóun náà jáde kó ti ṣe DNA ẹni ló ti ṣe DNA ẹni gbogbo àwọn people yìí this case will not even get to this level tó bá yẹ pé time tó ti ní kó ṣe DNA yẹn ló jáde tó ṣe DNA yẹn gbogbo kéèsì yìí àti mọ bí tá à ń lọ àti mọ̀ pé àwọn ẹni yìí wọ́n fẹ́ máa lórí public ni they know what happened to that boy they just want to use it as an avenue to be making money wọ́n ti rí pé bọ̀ àwọn private I follow wọn blindly because of ara ọmọ ló ta ìbọn ọmọ yẹn ṣe ń pariwo ńgbà tó wà láyé pé wọ́n fẹ́ pa wọ́n tún wá kú tán ẹ̀wọ̀ bọ́ ṣe ṣe ọmọ yẹn òun ló jẹ́ káwọn èèyàn wà sympathize pé ẹ̀wọ̀ bá tí ọmọ yẹn jáde náà tó bá pé ọmọ yẹn tó bá pé ọmọ yẹn ti ṣe tó bá kó ṣe DNA yẹn ni we no get to this level that is the fault of that girl pẹ̀kú ìdè máa ń dùn mí gan tó bá yẹ pé ọmọ yẹn ló pa Mohbad lóòótọ́ tó jẹ́ pé ọmọ yẹn ló pa Mohbad tàbálẹ̀ ló pa Mohbad pẹ̀lú gbogbo royalty tí Mohbad nílẹ̀ pẹ̀lú gbogbo ogún tí Mohbad nílẹ̀ ẹ má jẹ́ ká tọ́ra wa àwọn parent ẹ̀ they are anxious for money wọ́n á ti jáde wọ́n á ti sọ àlè ló pa Mohbad evidence lọ́wọ́ lóòótọ́ tó ní concrete evidence bó ti pé bùn àwọn public they are following them blindly emotionally and sentiment àti fisi so that is one of the problem but ó da bèbí ti ṣẹ́jú ojú àwọn èèyàn ti là gẹ̀mí ẹsẹ̀ ní ṣọ́ọ̀bù ti tèmi o èmi ò lè sanwó mi lè fowó mi síbi tó jẹ́ pé kò ní kíní ibi tó pé kò ní lérè táàkì mo lọ fowó mi síbẹ̀ ní wọ́n á ti mọ̀ lára o wọ́n máa jáde wọ́n máa gbé yín ṣépè ní lójoojúmọ́ tó pé kí ni ogún aláàrú ò gbọ́dọ̀ gbẹ ogún aláàrú kò gbọ́dọ̀ gbẹ àwọn tó tún wá ẹ̀pù yín gbogbo àwọn tó sọ yín dèèyàn gbogbo àwọn tó mú yín kò nínú ghetto tí wọ́n sọ yín dílé ogun wọn lẹ́wọ́n ti gúgú lójú nǹkan tó tẹ̀sùn máa ń bí mi nínú jù èèyàn wá jáde èèyàn wá ní ẹ̀ṣẹ̀bọ́n mọ òun ló kú is that a pride ṣé nǹkan gidi ni òun tó mọ òun pẹ́ ẹni tó mọ ẹ̀ kú ṣé nǹkan gidi ni ẹ gbọ́ does it even sound well. ó fi ń wá sympathies lọ́dọ̀ àwọn public ni ló fi ń gbà wọ́n. imagine òun tó mọ òun kú ṣá Mohbad ló máa kọ́kọ́ kú àbí nǹkan ṣe é ni. ẹ̀yin náà báwo ṣe máa sọ̀rọ̀ sẹ́ni tí ọmọ ẹ̀ kú. ẹni jẹ́ kó di fracas gbogbo àwọn ẹbí tí wọ́n ti ṣe wáyé ṣe ẹjẹ́ ọlátúndé ṣe wáyé ṣe lélẹ̀ ṣe àpò ní ọmọ yẹn máa bọ̀ nǹkan tó mímọ́ ni pé there is nothing that you do in this life ẹni tó kú la rí àìsí ìmọ̀tẹ́ni tó ń bọ̀ òkú ẹlòmíì nínú wọn òkú ajá máa bẹ́tà òkú ẹlòmíì nínú wọn òkú ajá òkú ẹran ó máa bẹ́tà òkú ẹlòmíì nínú wọn tó bá kú because there is always karma is very very real wọ́n kọ́ máa jókòó síbì kan wàá bẹ̀rẹ̀ wàá náà ń gbé fọ́tò àwọn èèyàn wàá náà ṣe kíní kan kìnìún kò sí nǹkan tó kọ èmi o èmi àdéhùn àbẹ ní bàtì mi ní nǹkan tí mo ṣe mi ì ṣe kọ́káyé má gbọ́ kẹ́ gbé fọ́tò mi kẹ́ gbé láti bí báyìí kẹ́ gbé lọ Kutu Ranger I don't care because one I don't live a fake life and secondly mi ò ní bad accident bó bá ṣe rí sàn láàrin ajé ló mú ní pẹ́kọ̀ if it is 1 naira that I have I'm comfortable with that 1 naira tí bá jẹ inú mi dùn tí n bá jẹ I look up unto my God mi ìwòwò òṣì mi ìwòwò yamayama ìwọ ká wá jókòó síbi kan wá ní ìwọ kan fọ abẹ́rẹ́ sí ń gbé fọ́tò àwọn èèyàn wọ́n máa gbé fọ́tò mi and that is what ìgbà yẹn tún wá ń kọ́ kí ló wá tún wá fẹ́ ṣẹlẹ̀ o wà níṣẹ́ mọ́ o wà ní Germany ẹ̀ẹ́dà wà níṣẹ́ mọ́ látàtàwọn lórí burúkú kan náà tí wọ́n ní àwọn tí wọ́n nọkọ gidi ńlẹ̀ tí wọ́n ní àwọn tó ń rí àwọn òbí bá ń bú. wọ́n ní dùnú wọ́n pọ̀ bẹ́ẹ̀ lórí platform tó ń ní dùnú tó ń lọ. most of these people that you are seeing all depression ti setting sínú life wọn so wọ́n máa kọ́ láti máa wipe depression wọ́n máa wá jáde wọ́n máa sọ kátikàti wọ́n máa sọ yamayama because ní stage tí Nàìjíríà tí ìlú tílé ayé dé yìí ìwọ tó bímọ tó lọ́mọkùnrin tó lọ́mọbìnrin ṣé àwọn ọmọ yóò kì máa jiyàn wọn máa ń pè yín wọn máa ń ṣe strapple fún yín ni lórí òkú ọmọ ọlọ́mọ ẹ̀ wá níṣẹ́ mọ́ ẹ̀ tí wàá sọ̀rọ̀ ayé di tiktoker sọnù ẹ̀ wá dìbò ẹ̀ máa bú àwọn èèyàn. lọ ti ń join live tó ń ṣe àwọn sùkúrú yẹn lẹ̀ fún wọn lẹ̀ wọ́n lè fi tẹ́sí break wọn. mo máa wò pé ṣáwọn eléyìí. wọ́n fi fóònù tó ń bọ̀ wọ́n. ẹ má bínú sáà mo máa pín ṣáwọn eléyìí ṣé wọn ò ná ọpọlọ ṣá ṣé wọn gbọ́n ṣá àwọn agbọ́n tá a jẹ́ ọmọ kékeré yìí tí àṣẹ ń bọ̀ yìí a lè máa ṣe gbé yàmàyàmà gbogbo ṣẹ̀gbín gáàsì máa ń ṣe yẹn ẹni kíní kan ti ṣe kíní kan lánàá kíní kan ti ṣe kíní kan kí ló ṣe lórí ọkọ ọmọ 27 years all I know is tó bá dijọ́ kan mo mọ̀ bó jẹ́ 10 years ló tẹ̀ kí yín bó jẹ́ 100 years ló tẹ̀ kí yín I know you still bury that Mohbad
mo mọ̀. O máa tó bá ń kó sí tó bá ń kó má sí kó lọ bọ̀jẹ́ fúnra ẹ̀ náà. Kó lọ bọ̀jẹ́. Kò sígbà tí wọ́n ní sí. Nítorí pé nísìnyí àwọn tó bá jẹ́ múmú nì tó bá jẹ́ múmú nì tó bá jẹ́ múmú àwọn náà máa dáwó fún ẹ̀ gé wọ́n tó fọwọ́ sí ẹni Ọlọ́run tí wọ́n ti kó sínú gbogbo kòtò yẹn gbogbo nǹkan tó kó sí kòtò yẹn gbà tó kọ́ sí yẹn kí lẹ wí. gbogbo nǹkan tó kó sí kòtò yẹn gbà tó sí lálàkọ́kọ́ yẹn tó bá máa tì wọnú lẹ̀ lẹ́ẹ̀kejì èyí tó máa ya wèrè nu wọn èyí tó máa kọ́ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nu wọn òótọ́ ni mo ní parọ́ fún yín gbogbo ètí ó ṣe àjọpọ̀ tó ṣe ẹ pẹ̀lú bàbá wa bí ìyàwó àlọ́ yẹn wọ́n ṣe ń torí ará àta tó pa Mohbad wọ́n ṣe ń torí ẹni tó wà nu ara wọn nílé wọn tó pa Mohbad ni kò sí ní tìfẹ́ bí òṣèlú ẹ̀ kò ṣe ní. ẹ bá mi ẹjọ́ náà ẹ̀yin mọ́tò tó ẹ bá mi wo ewo ní Mrs. BB yìí tó pe ẹni Mrs. BB kí lẹ́yìn talẹ̀ ń bá wí bí báyìí indirectly abuse baba Mohbad so baba Mohbad lè lọ kọrin bú àwọn èèyàn míì baba Mohbad ní ráì láti lọ. ó tí o indirectly as Mohbad lọ́kọ̀. ok abuse Mohbad ok. wọ́n àbí kò ń ṣe Mohbad. abuse Mohbad sorry. Ó dàbẹ̀ sáré fún wọn jẹ àbá kò ṣe bá ti ó yẹ yín tẹ bá ti rí tó bá yẹ gbowá náà ni àti correct ò le rárá. àwọn tí ẹ̀gbọ́n kankan mọ́ àgbọn kankan báwo kí ẹ gbé fọ́tò kẹ ní àwọn kan olè as long as ó tó nǹkan tẹ̀ ń sọ yẹn dábàá ti ṣe inú ń bí wọn ni ó ń dùn wọn ni ẹ̀yin fans ẹ̀yin followers mi ẹ má bẹ̀rù mi ò láṣìírí lọ́dọ̀ wọn àràbù náà lè fi bá mi jà ẹ jẹ́ kó máa lo àràbù wọn kí n máa fún wọn ní pressure ẹ rí i pé mo máa ń fún wọn ní pressure every day mo máa fún wọn ní pressure tó máa fi kú ni so come mo like bó ṣe máa ń fẹ́ bó ṣe máa ń struggle wá wò mí ẹ̀ tó ń wá ń gbọ́ fúnra wọn bí pé mo sì dúró gidigba and lórí platform yìí we stand gidigba unshakable ni wá ń bì báyìí àgbọ̀ nǹkankan wọ́n ti rún wa létí. mo tẹ̀lé ẹ fẹ́ gbọ́ ẹ tún stream record again mo tún sọ tí ó bá sí Yomi justice for Mohbad ti tán ti pẹ́ Yomi ló jí padà àwọn nǹkan tẹ́fẹ̀ máa gbọ́ Yomi ló wèkẹ̀ padà gbogbo àwọn jubilate àwọn iṣẹ́ tí Yomi ṣe sẹ́yìn ló ń dáhùn gbogbo àwọn ibi tó kọ lẹ́tà sí àwọn ọbẹ̀ iná ń gẹ́bà àwọn ọ̀dẹ̀lẹ̀ ọmọ Yomi kọ́ ló kú bàbá Mohbad náà máa gẹ́bà sí ó yẹ kó show appreciation sí Yomi wípé òun ti mú wọ́n mọ̀ pé bó ṣe gbọ́dọ̀ lọ nìyẹn wọ́n kàn fi yẹn tàn wọ́n tó wá ń tàn ni kò sí yẹn wọ́n ń fi yẹn tàn wọ́n tó bẹ́ẹ̀ tó. kò tí Yomi sọ gbogbo òkò tó sọ gbogbo ẹ̀ ló ń dáhùn sí àwọn òkò tó sọ ìtòsọ sí house of assembly ìtòsọ sí president ìtòsọ sí senator ìtòsọ sí ọmọ àbí kí lè máa ń pè àwọn assembly yìí ní Nàìjíríà kí lè máa ń pè wọ́n ṣe bí house of assembly ni. house of assembly níjọ́ kìíní àná. state house of assembly. yes àwọn iṣẹ́ tí Yomi ṣe yẹn ló feedback ẹ̀ lẹ́ ń gbà. ẹ mọ̀ pé appreciate ẹ̀ ẹ̀ tó appreciate ẹ̀. gbogbo pé mo pé kéèsì lọ sí zone 2 yẹn ìyẹn náà ó tún kú nǹkan because normally kò sẹ́ni tó lẹ̀mí àti gbé kéèsì ẹ̀ kọjá zone 2 pàǹtí tẹ́lẹ̀ you are not meant to take it beyond pàǹtí nǹkan tí ò yẹ ogun wọn nìyẹn pé mo gbé kúrò lọ sí another command àwọn yẹn wá ṣiṣẹ́ yẹn lọ ó ti ń bọ́ sí ìtìjú fún command pàǹtí tí wọ́n gbé kéèsì fún gọ́gọ́ originally so ó pẹ̀lú nǹkan tó sọ pé ẹ má jẹ́ kí ojú tì wá ẹ dá padà wọ́n ṣe òkúkọ́ dá ọgbọ́gbọ́ yẹn pẹ̀lú gbóhùn tó lọ ṣe yẹn pé ọgbọ́n ta ẹ̀dá padà sí pàǹtì àwọn nǹkan yẹn ló ń wújọpọ̀ meanwhile the kókó bẹ̀ yìí tó jẹ́ olórí ẹ̀ ni pé the letter to the president èmi ò tí fẹ́ sọ deep bàbá yẹn pé sọ lórí ìfẹ́ yẹn èmi náà máa sọ lórí ìfẹ́ èmi náà lè tara bọ̀ púpọ̀ until we have a green light to go deep ṣé ti yé kọ́ mọ̀ sọ ẹ̀ bá yẹn ká ti ọmọ tó ń ṣe lọ́ọ̀yà àwọn kan ló ṣiṣẹ́ àwọn kan but we don't have a green light to go deep ẹ ṣáà jọ máa wúra wa lọ́ọ̀yà wọn ṣe kí ni lọ́ọ̀yà tó gbà ṣe. wọ́n máa padà wá bẹ́yìn. kò sí nǹkan kan bẹ̀rẹ̀ àti ẹ̀ka sàn Mr. Yomi everybody kò sí nǹkan kan tí lọ́ọ̀yà wọn fẹ́ ṣe ṣe rí wọn gbọ́dọ̀ wọn ò lè appreciate Mr. Yomi láéláé ṣe rí gbogbo bọ́n ṣe ń pretend wá ta tó ń fi pé bóyá bí àwọn dunnú yẹn inú kankan ò dunnú kankan o because tí wọ́n wà after àti Joseph Aloba àti gbogbo àwọn critical thinker tó ń jọ ń tẹ̀léra wọn káàkiri yẹn Mr. Yomi ọlọ́ọ̀bà mi gbọ́ kò sí kankan nu wọn tó fẹ́ kí wọ́n give justice fún Mohbad. gbogbo ibi tí Mr. Yomi rìn tó ń rìn dé tí táwọn ẹ̀ fi ń contact bàbá Mohbad lónìí
tó ti tán ni ok wọ́n ti tán. wọ́n fi lè gbéra débẹ̀. ẹ jẹ́ n wo àwọn tó wà níta. olúwa o láti ilé ẹ̀kọ́ máa ń já wálẹ̀ fúnra rẹ̀ ṣá. ṣe fẹ́ gbọ́ rẹ́jínọ́ọ̀sì. pé rìsọ́ọ̀tì wọn ẹ̀wọ̀n yẹn kó wá help justice kan gbé wá àwa náà ó repeat ẹ̀ èèyàn kan ò lè rán wa níṣẹ́ dé tòrutòru we are not going on any excursion to nowhere ojú abẹ jọ̀ọ́ nítorí propose yẹn practicalize yẹ ṣebí ìyá Mohbad àti kìnìún gbogbo wọn gbogbo specimen tẹ fẹ́ lò ó wà lọ́wọ́ yín God bless you sir. kí lẹ ní ìdíwá fún. ẹ test ẹ fún ayé náà. ẹ tẹ̀sí ẹ̀ ẹgbẹ́ mi fẹ́ gbogbo àgbáyé o ẹ wo láàbù láwàáyé o gbogbo àgbáyé láàbù láwàáyé o ìyá Mohbad là ń gbà lára yìí o bí ó ń gbàre o ẹ wo lórí kámẹ́rà o gbogbo ẹ̀yìn sọ yìí o wọ́n lòun ló lọ mọ 100%. hallelujah lákìbà. ẹgbẹ́ lọ sí. ẹni bínú ni ẹ lè ti ṣí èrè ìyẹn kí wọn máa gbá wọn wèrè ìyẹn kí wọn máa gbá wọn tó ti yà. Phoenix ṣé Phoenix lẹ pè ní Phoenix kọ́. náà yẹn wà ń ta ni bọ̀wèrè náà ní gbogbo ẹ náà tàbí jọjọ wà ń bẹ. ẹ ṣe agbá wọn yẹn àwọn yẹn sì sọ. àwọn yẹn sì gbádùn jòsí làwọn yẹn ń bú. Do everything in law. jòsí làwọn yẹn ń bú. So stepfather ni disaster ni stepfather ni blessing ni. It all comes from where they are coming from. Ibi tí wọ́n ti ń bọ̀ yẹn gangan ló ṣe pàtàkì. Bẹ́ẹ̀ bá dẹ̀ rí ọmọ tó bá jẹ́ pé stepfather ló tọ́